hallelujah. Ẹ káàárọ̀, ẹ kú ojúmọ́ o, a kú ọjọ́ òní, àyájọ́ ọjọ́ ayẹyẹ àjíǹde Jésù Kristi. Òní là ń ṣe ìrántí àjíǹde Jésù Kristi. Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ tó fún wa ní ìgbàlà, ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ tó mú k'Ọlọ́run ṣe ìlàjà láàrin ara rẹ̀ àti ènìyàn. Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ èyí tó sọ wá di ọ̀rẹ́ Ọlọ́run títí ayé fún àwa tá a yọ̀ǹda wípé kí Ọlọ́run kó jẹ́ bàbá fún wa, kí ó jẹ́ bàbá fún wa, pé kí ó jẹ́ ọ̀rẹ́ wa. Àwa tá a yọ̀ǹda wípé àmọrírì Ẹlẹ́dàá wa, àmọrírì Ọlọ́run, àmọrírì Olúwa. Òní lọ́jọ́ àjíǹde yẹn, òní lọ́jọ́ tá a rántí ikú àti àjíǹde Jésù. Gbogbo alámọ̀ wípé ní gbogbo àgbáyé, gbogbo ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì onígbàgbọ́ ló ń ṣe ayẹyẹ ọjọ́ òní, ayẹyẹ àyájọ́ ọjọ́ àjíǹde. Òun là ń ṣe lónìí. Ìsìn náà, ìsìn tó yàtọ̀ ni. Ìsìn ọjọ́ ayẹyẹ àyájọ́ ọjọ́ àjíǹde òun là ń ṣe lónìí. Òjò àdúrà ṣe la fẹ́ rọ̀ sórí ara wa. Òjò àdúrà ọjọ́ ayẹyẹ àjíǹde Jésù òun la fẹ́ rọ̀ síra wa lónìí. Ṣùgbọ́n ká tó ṣe ohunkóhun, ẹ ké sí gbogbo àwọn ẹ̀ tó wà nítòsí pé ìsìn ti bẹ̀rẹ̀ ní èdè Yorùbá, àwọn ti Gẹ̀ẹ́sì ti ṣe tiwọn sẹ́yìn. Mo fẹ́ ká fi ọpẹ́ wọlé, ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run láì fàkókò ara wa ṣòfò, láì dá ara wa lágara. Mo fẹ́ ká fi ọpẹ́ tó nípọn ká fi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó mú a rí ọjọ́ Easter, ọjọ́ àjíǹde, tó mú a rí ọjọ́ òní láyọ̀ àtàlàáfíà. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ìṣẹ́gun bàbá rántí ọjọ́ àjíǹde, a rántí ìṣẹ́gun Kristi lórí ikú, a rántí ìṣẹ́gun Kristi lórí ìsà òkú. Ó ní ikú oró rẹ̀ dà, ìsà òkú ìṣẹ́gun rẹ̀ dà. Ọlọ́run tí ò jẹ́ kí ikú ó borí wa, Ọlọ́run tí ò jẹ́ kí ìsà òkú ó borí wa, Ọlọ́run tí ò jẹ́ kí ọ̀tá kó máa sọ pé aláyé lórí wa, Ọlọ́run tó ń gbà wá lọ́wọ́ ibi, tó ń gbà wá lójoojúmọ́, tó ń gbà wá láàárọ̀ lọ́sàn-án, nígbà tá à ń sùn, nígbà tá a jí, nígbà tá à ń rìn, tá à ń lọ síbi, tá à ń lọ sọ́hun, tá à ń ṣe gbogbo tá à ń ṣe. Ọlọ́run tó ń gbà wá. Mo fẹ́ ká dúpẹ́ lọ́wọ́ ẹ̀ tọkàntọkàn, ká mọ rírì ẹ̀, ká mọ rírì ẹ̀ torí pé ó ṣe dáadáa, àánú rẹ̀ dúró lórí wa. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Gbé Olúwa ga tọkàntọkàn, fi ìmọ̀re rẹ̀ hàn láti oṣù kìíní ọdún títí di oṣù kẹrin tí a tuntun ń ṣe ayẹyẹ ọjọ́ òní, ọjọ́ àjíǹde Jésù Kristi Olúwa wa. Ó yẹ jẹ́ a dúpẹ́ lọ́wọ́ ẹ̀ dáadáa. Fi ọkàn rẹ dúpẹ́, kó o fi ohùn rẹ dúpẹ́. Jẹ́ kí ìdúpẹ́ rẹ kí ó gba ẹnu rẹ kọjá o. Má máa dúpẹ́ pé nínú ìdákẹ́rọ́rọ́, nínú ìdákẹ́jẹ́. Irọ́. Ìdúpẹ́ tó bá wá látọkàn ó gbọ́dọ̀ gba ẹnu kọjá. Ìdúpẹ́ tó bá wá látọkàn ó gbọ́dọ̀ jẹ́ ohun tí ó wà lẹ́nu, èyí tí Ọlọ́run á mọ̀ wípé gbogbo ara rẹ ló fi dúpẹ́, gbogbo ọkàn rẹ ló fi dúpẹ́, gbogbo ohun tó wà nínú rẹ ló fi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Ẹlẹ́dàá wa, olùtọ́jú wa, olùpèsè fún wa, ọba tó gba ẹ̀mí wa là, tó gba ọkàn wa là. Ẹ jẹ́ kí a mọ̀ wípé ìgbàlà ń ṣe ohun tí ó yẹpẹrẹ. Ìgbàlà jẹ́ ohun iyebíye, ohun tí ó nípọn. Ó ná Ọlọ́run ní ọmọ inú bíbí inú rẹ̀ kan ṣoṣo, èyí tó fi fún wa pé kí a má bàa ṣègbé ṣùgbọ́n ká lè ní ìyà nípẹ̀kun. Bẹ́ẹ̀ ni Jésù kò ní ṣe lábẹ́ bó ti wù kó rí. Ó lè yàn pé òun ò ní kú fún wa, ṣùgbọ́n nítorí ìfẹ́ tó ní fún wa, ó kúkú oró lórí igi àgbélébú, ó kúkú oró lórí igi Kávárì. Bẹ́ẹ̀ ni ikú oró ló kù, ó sì jíǹde fún ara rẹ̀. Ó ní wípé òun yóò ṣe kíni, òun yóò jọ̀wọ́ ẹ̀mí rẹ̀, òun ó sì gba ẹ̀mí rẹ̀ padà. Bẹ́ẹ̀ náà ló ṣe, ló fi gbà wá là. Ó já àwọn òǹdè sílẹ̀, ó lọ sínú túbú, sínú ọ̀run àpáàdì. Àwọn tí a ti pamọ́ sínú ọ̀run àpáàdì kó tó kú, gbogbo wọn ló tú sílẹ̀. Bẹ́ẹ̀ ni ó tú wọn sílẹ̀, ó sì tú àwa náà sílẹ̀. Ọjọ́ àjíǹde jẹ́ ọjọ́ tó nípọn, ọjọ́ tí a ṣe àṣekágbá dógbò ètò tí Jésù tó wáyé wá ṣe lórí ọ̀rọ̀ ìgbàlà ọkàn wa. Òun ni torí tí ò bá jíǹde àní gbà wá là, tí ò bá jíǹde àní gbà wá là lọ́wọ́ ẹ̀ṣẹ̀, àní gbà wá là lọ́wọ́ èṣù, àní gbà wá là lọ́wọ́ ara. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yẹn. Ẹ ká dúpẹ́ dáadáa, ẹ ká dúpẹ́ dáadáa. Ẹ ká dúpẹ́ dáadáa, ẹ ká dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ọlọ́run ó ṣé, bàbá ó ṣé fún ìgbàlà ẹ̀mí wa, fún ìgbàlà ọkàn wa. A dúpẹ́ lọ́wọ́ rẹ̀, a yìn ọ́. Lórúkọ Jésù Kristi gba ọpẹ́ wa, lórúkọ Jésù Kristi gba ẹ̀yìn wa. Fórí ọ̀fẹ́ tó fún wa láti rí àyájọ́ ọjọ́ òní wípé à ń ṣe ayẹyẹ ọjọ́ àjíǹde,
wípé ní gbogbo àgbáyé la rántí pé lóòótọ́ ló kú fún wa, lóòótọ́ ló jìyà fún wa, lórí igi àgbélébú ló kú fún wa, ló sọ wípé ó parí, wípé ẹ̀ṣẹ̀, agbára ẹ̀ṣẹ̀, agbára èṣù lórí wa ó parí, agbára ikú lórí gbogbo ìran ènìyàn ó parí, ó sì jíǹde ní ọjọ́ kẹta, ó gòkè rí ọ̀run lọ jókòó sọ́wọ́ ọ̀tún bàbá láti ṣìpẹ̀ fún wa. A dúpẹ́ lọ́wọ́ rẹ o, a gbé ọ̀gá, a gbé ọ̀gá, a yìn ọ́, a gbé ọ̀gá, a yìn ọ́ lórúkọ Jésù Kristi Olúwa wa. Jẹ́ kí àmì ẹ̀ kó lárinrin lórúkọ Jésù Kristi Olúwa wa. Ìsìn ọwọ́ sí òní ó jẹ́ ìsìn àdúrà, pẹpẹ àdúrà la wà, pẹpẹ iná sì ni pẹpẹ àdúrà. Ẹ jẹ́ ká gbàdúrà àwọn ọba àdúrà tá a bá lórí ọ̀fẹ́ àti gbà láàrin wákàtí kan, ká gbà tọkàntọkàn. Mo fẹ́ bẹ̀rẹ̀ ohun àdúrà yìí láti ìwé Jòhánù orí 11. Jòhánù orí 11 ẹsẹ̀ 3 àti 5, ètò òyìnbó ń pè ní 35. 3 àti 5 ó ní Jésù sọkún. N tó sọ nìyẹn, kí ló pa Jésù ń gbé? Ṣé Jésù a lè sọkún? Tó yẹ kí Jésù lè sunkún? Ẹni tó lè ṣe ohun gbogbo, tó mọ ohun gbogbo, tó sì lè ṣe ohun gbogbo, ṣé yẹ kó lè sọ fún? Ẹni tó sọ pé gbogbo agbára láyé àti ọ̀run bẹ ní káwọ́ mi, ṣé yẹ kó lè sọkún? Ó sọkún o, ó sọkún gidigidi ni. Ǹjẹ́ mọ̀ pé nígbà tó wà ní ọgbà Gẹ́símánì kò sọkún? Ìró ara rẹ̀, ohun àágùn rẹ̀ tó ń jáde ó dàbí ẹ̀jẹ̀, ó gbàdúrà kíkan kò sọkún. Ǹjẹ́ mọ̀ pé nígbà tó wà lórí àgbélébù tá a kàn mọ́ àgbélébù báyìí kò sọkún? Ó ké ní òun rárá lóòótọ́, ó làágùn, ó ṣẹ̀jẹ̀, gbogbo bí tá a ti nà á, tá a ti fi jìyà ló wà lára rẹ̀, ó wà ní ìrora, ṣùgbọ́n kò sọkún, torí ohun tó wáyé wá ṣe ni láti kú fún ẹ̀ṣẹ̀ gbogbo ènìyàn. Ṣùgbọ́n lórí tata adé yìí nínú ìwé Jòhánù orí 11 yìí, Jésù sọkún. Jẹ́ kí n kọ́kọ́ gbàdúrà fún wọn tó ń sunkún lọ́wọ́lọ́wọ́, àbí wọn tó ti sunkún kí ìsìn tó bẹ̀rẹ̀. Lórúkọ Jésù, Ọlọ́run kó nu omijé rẹ nù. O ní rógun ẹkún mọ́ o. Ẹkún ò ń ṣe ohun gidi àfi tó bá jẹ́ ẹkún ayọ̀. Ẹkún ò ń ṣe nǹkan gidi àfi tó bá jẹ́ ẹkún ayọ̀. Ohun ọ̀fọ̀ ló ń pè lẹ́kún. Bí èèyàn bá sọkún, á jẹ́ wípé èèyàn pàdánù nǹkan tó lágbára. Èèyàn ń dárò ohun tó lágbára tó mú kí èèyàn wà nínú ọ̀fọ̀, tàbí ìrònú, àbí ìbànújẹ́ ọkàn, àbí ìrora ọkàn. Ohun tó lè fa igbe nìyẹn. Jésù sọkún nítorí kíni? Lásárù kú. Lásárù ò sì gbọdọ̀ kú. Ẹlòmíì lè kú, kì í ṣe bíi ti Lásárù. Lásárù ò gbọdọ̀ kú. Torí ẹni tí Lásárù jẹ́, ohun tí Lásárù jẹ́, ohun tí ò gbọdọ̀ pàdánù ni, ẹni tí ò gbọdọ̀ kú ni. Ẹni tí ò gbọdọ̀ ṣàìsàn débi tó kú. Ẹni tí ò gbọdọ̀ rí ìríra débi pé ó ṣe kiri, ó dòkú. Lásárù kò gbọdọ̀ kú. Ohun tí àkọlé àdúrà wa yóò dálé lónìí, òjò àdúrà tá a fẹ́ rọ̀ léra wa lórí, tí ò dálé lórí ni wípé Lásárù mi kò gbọdọ̀ kú lábẹ́ bó ti wù kó rí. Ìwọ náà sọ fún ẹni tó wà lágbẹ́ rẹ wípé Lásárù mi ò gbọdọ̀ kú. Mo fẹ́ fi yé wa ohun tí Lásárù jẹ́, ẹni tí Lásárù jẹ́, ohun tó gbomijé lára Jésù, ohun tó gbomijé lára Jésù. Bí wọn náà bá ronú jinlẹ̀, ó yẹ kó lè gbomijé lára rẹ̀, ó yẹ kó lè gba omijé lọ́wọ́ rẹ̀. Torí tí o bá rí ọwọ́ Lásárù lára rẹ̀, tó bá rí iṣẹ́ Lásárù lára rẹ̀, nǹkan ṣe ọ́ o lè má mọ̀, nǹkan ṣe ọ́ sá. Ta ni Lásárù? Kí ni Lásárù jẹ́? Ta là ń pè ní Lásárù? Kí ni Lásárù túmọ̀ sí nínú ayé ènìyàn? Nínú ọ̀rọ̀ àyànmọ́, kí ni Lásárù ṣe kíni? Kí ló túmọ̀ sí? Lásárù jẹ́ ètò ìgbédìde fún àyànmọ́. Lásárù jẹ́ àwọn ènìyàn, kí n bẹ̀rẹ̀ bẹ́ẹ̀, tí a yàn fún ìgbédìde rẹ nínú àyànmọ́. Lásárù rẹ jẹ́ àwọn ènìyàn tí a yàn fún ìgbédìde rẹ àti ìṣerere rẹ nínú àyànmọ́. Lásárù jẹ́ ètò ìrànlọ́wọ́ rẹ nínú àyànmọ́. Lásárù jẹ́ ètò ìgbọ̀wọ́ rẹ nínú àyànmọ́. Lásárù jẹ́ àṣírí ìgbédìde rẹ nínú àyànmọ́. Bó o bá di ẹni ìgbédìde, bí o bá di ẹni ìrànlọ́wọ́, ẹni tí ó máa di, tí ògo rẹ̀ yóò tàn, tí gbogbo ayé yóò ṣe kiri, yóò wárìrì fún, tí gbogbo ayé mọ̀ pé lóòótọ́ òun rógo lò, òun fògo ṣiṣẹ́, òun rí gbà lò,
á jẹ́ wípé Lásárù rẹ ṣe kí ni ó dìde ni o, Lásárù rẹ ń ṣiṣẹ́, ó wà lójúṣẹ́ lórí ọ̀rọ̀ rẹ. Èèyàn gbọ́dọ̀ wà láìsí Lásárù. Tó bá sì ní Lásárù, o gbọ́dọ̀ gbìyànjú wípé Lásárù rẹ ò kú. O gbọ́dọ̀ gbìyànjú wípé Lásárù rẹ ò ṣe kí ni kò ṣàìsàn. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ènìyàn nínú àyànmọ́ ni ò yanjú nítorí wọn ò ní Lásárù, torí kò sí Lásárù. Ìtàn tó wà ní Jòhánù orí 11 yìí o, ìtàn Lásárù ni. Odindi orí Bíbélì la fi jí Lásárù àti ẹbí rẹ̀. Bó sì ṣe wà ní gbogbo ìhìnrere nìyẹn, àwọn ìhìnrere tá ń kà inú Bíbélì, bóyá Matthew, Máàkì, Lúùkù, Jòhánù, bó ṣe wà níbẹ̀ nìyẹn lórí ọ̀rọ̀ Lásárù yìí. Torí Lásárù ó fi àwọn ìfihàn wòlíì, ìfihàn ẹ̀mí kan wá, ìjìnlẹ̀ nínú Ọlọ́run àti nínú àyànmọ́, ó fi hàn wá wípé Lásárù ṣe kókó ju bí ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ṣe rò lọ. Lásárù jẹ́ ohun tí o gbọ́dọ̀ ṣe, ohun àgbọ́dọ̀ má ṣe fún ìgbédìde rẹ, ohun àgbọ́dọ̀ má ṣe fún àlùyọ rẹ, ohun àgbọ́dọ̀ má ṣe fún àyànmọ́ rẹ láti fọhùn ògo jáde. Ohun tí Lásárù jẹ́ nìyẹn. Lásárù ń ṣètàn ohun tí o máa rí lójúkojú, ìrírí ojúkojú ni Lásárù. Bẹ́ẹ̀ ni bí Lásárù rẹ bá ń ṣiṣẹ́, bí Lásárù rẹ bá wà láàyè lóòótọ́ tí ipa rẹ̀ àti ọwọ́ rẹ̀ ń bẹ láyé rẹ̀ inú àyànmọ́ rẹ̀, ìrírí ojúkojú ni. Kò ń sọ̀rọ̀ ìtàn, kò ń sọ̀rọ̀ pé ohun tó fẹ́ràn rẹ̀, ohun tó fẹ́ràn rẹ̀, irọ́. Ìrírí ojúkojú ni Lásárù jẹ́ nínú ayé ènìyàn. Bẹ́ẹ̀ ni Lásárù rẹ ò gbọ́dọ̀ kánjú lọ. Ibo ló lọ? Bẹ́ẹ̀ ni ìwọ ló máa fi Lásárù rẹ lẹ̀ láyé. Ìwọ ló gbọ́dọ̀ ṣáájú Lásárù rẹ, torí Lásárù rẹ á yan Lásárù fún ọ láti wà fún ìgbédìde rẹ. Fún ìtura rẹ ni Lásárù wà fún ìrànlọ́wọ́ rẹ ni Lásárù wà fún ìgbédìde rẹ ni Lásárù wà fún. A yan Lásárù, a fi òróró yan Lásárù, a gbé Lásárù kalẹ̀ nítorí tìrẹ ni. Bẹ́ẹ̀ ni níwọ̀n ìgbà tó bá wà láyé, Lásárù rẹ gbọ́dọ̀ wà lójú iṣẹ́. Alibaka supa. Níwọ̀n ìgbà tó bá wà láyé tó sì fẹ́ ṣe rere, Lásárù rẹ gbọ́dọ̀ wà lójú iṣẹ́. Àwọn tí ò fẹ́ ṣe rere ò nílò Lásárù. Àwọn tó fẹ́ ṣe rere, tó fẹ́ dìde nínú àyànmọ́, àwọn tó fẹ́ dìde tọ̀ ìmọ́lẹ̀, àwọn tó fẹ́ ní ipa lórí ìran àti ìran dé ìran, àwọn tó fẹ́ ní ipa rere lórí ẹbí, lórí orílẹ̀-èdè, lórí ìlú àti ìletò, àwọn ló nílò Lásárù. Àwọn látorí wọn yan Lásárù. Èèyàn kan kò ń ṣe kí ni, kò ń jẹ́ àwádé o. Èèyàn kan ò ń jẹ́ àwádé o. Ṣé ẹ mọ ohun tí Yorùbá pè ní àbàtà? Tó ní ọlá àbàtà ló mọ́dò sàn. Ọlá bàbá ní mọ́mọ́ yan àwọn, torí àbàtà yẹn òun là ń pè Lásárù. Ọlá àbàtà tí mọ́dò tàn yẹn òun là ń pè Lásárù. Torí ọlá bàbá tí mọ́mọ́ yan yẹn, ọlá bàbá yẹn là ń pè ní Lásárù. Ohun tó gbọ́dọ̀ wà nínú ayé rẹ fún ìgbédìde rẹ, fún àlùyọ rẹ, fún ìtẹ̀síwájú rẹ, fún ìṣerere rẹ, fún ìfarahàn àti ìfihàn ògo rẹ láyé. Ohun tí yóò fún àyànmọ́ rẹ ní ìtumọ̀, ohun tí ò ní jẹ́ pé o kàn bá wọn kẹ́gbẹ́ wá nìkan, wípé wọ́n ń jorúkọ láyé, ìwọ náà kàn jorúkọ lẹ́yìn orúkọ, ò jẹ́ nǹkan kan mọ́, ò já mọ́ nǹkan kan mọ́. Wípé wọ́n ń jẹ́ èèyàn, ìwọ náà jẹ́ èèyàn lẹ́yìn pé o jẹ́ èèyàn, ò já mọ́ nǹkan kan mọ́ láyé. Kábílì àṣàbàrà. Bẹ́ẹ̀ ni wípé tó bá ń wá sáyé, tó bá ń láya, tó ń lọ́kọ, tó ń bímọ, ìwọ náà ó láya, ó lọ́kọ, ṣùgbọ́n ò ṣe jù bẹ́ẹ̀ lọ láyé. Irọ́. Lásárù ni ó mú kí ayé àti àyànmọ́ rẹ kí ó ṣe kíni, kí ó ní ipa rere. Ohun mo ṣe ń fi hàn ọ́ wípé Lásárù kọjá wípé ènìyàn kan ṣoṣo tó wà ní ayé ènìyàn. Irọ́. Ó kọjá wípé ọ̀rẹ́ mi lélẹ́yìí, ó kọjá wípé ẹbí mi lélẹ́yìí. Irọ́. Lásárù jẹ́ ètò ìrànlọ́wọ́ tí a yàn láti àjùlé ọ̀run wá fún ìgbédìde rẹ, fún àlùyọ rẹ. Lásárù jẹ́ ètò ìgbédìde, ó jẹ́ àṣẹ ìgbédìde, ó jẹ́ ẹbí ìyanjú, ẹbí ìpèsè, ètò ìpèsè fún ìfihàn ògo Ọlọ́run ayé rẹ, fún ìfarahàn gbogbo ìran rẹ àti àlárere rẹ. Ohun tí Lásárù jẹ́ nìyẹn. Kó yíyọ lónìí. Bẹ́ẹ̀ ni Lásárù rẹ ò gbọ́dọ̀ kú. Lásárù rẹ ṣe iyebíye. Bẹ́ẹ̀ ni ó ṣe iyebíye ju ohun tó lérò lọ. Ọ̀rọ̀ Lásárù sì nípọn. Bẹ́ẹ̀ ni ó sì nípọn. O gbọ́dọ̀ gbìyànjú wípé kó pa Lásárù rẹ mọ́. Gbìyànjú ẹ̀ kí o ṣe kí ni,
kí o pa Lásárù rẹ mọ́. Tí o bá ti ní Lásárù wá sọkún. Jésù sọkún nígbà tí Lásárù kú. Bí Lásárù rẹ bá kú sà, ẹkú ló kù. O ní rogun ẹkún. O rá mi yẹn ṣe sà. O ní rogun ẹkún sẹ́. Mo ní lábẹ́ bó ti wù kórí ohun tó ń tọmọ ẹkún ìmí ẹ̀dùn ìkáwọ́ lórí ìfẹsẹ̀jọlẹ̀ kò ní dé bá ọ. Onírúurú kankan nígbà tí Lásárù kú Jésù sọkún. Bí Lásárù bá kú ẹkún yóò jáde. Bí Lásárù bá kú ọ̀fọ̀ yóò bú jáde. Bí Lásárù bá kú kò sí nǹkan tó kù. Jẹ́kọ̀ọ́ rẹ̀ ń yẹ dáadáa. Bí Lásárù bá fi lè kú kò sí nǹkan kan tó jẹ́ kí ni, kò sí tó kù mọ́. Torí òróró òkúnra, ọrọ̀ ìkúnra, ọlá ìkúnra, àpọ́nlé ìkúnra pàápàá. Lásárù làṣírí ẹ̀, ọ̀dọ̀ Lásárù ló ti ń bọ̀. Gbogbo bọ́lá ni wọ́n ṣe yan àyànmọ́ rẹ lọ́wọ́ nínú ìrìn àjò ayé yìí, ní ìrìn àjò àyànmọ́ láyé yìí, ọwọ́ Lásárù rẹ ló wà. Lásárù ní ètò ìrànlọ́wọ́ tá a ṣe fún ọ látàjùlé ọ̀run wa. Kì í ṣe gbogbo nǹkan ló lè ràn ọ́ lọ́wọ́. Kì í ṣe gbogbo nǹkan ló nílò àti ṣe tí yóò gbé ọ dìde. Kì í ṣe gbogbo ènìyàn yóò wá ayé rẹ wá láti gbé ọ dìde. Àwọn kan wà tí a yàn tì ọ́, tí a yàn fún ó mọ̀ wọ́n, ó mọ̀ wọ́n. Wọ́n wà ń tòsí ní àbí ọ̀nà jíjìn. Àwọn kan wà tí a yàn tì ọ́ fún ìrànlọ́wọ́ ayé rẹ gangan. Ètò ìpinnu Ọlọ́run fún ayé tí wọ́n ní láti yan àyànmọ́ rẹ lọ́wọ́. Ètò àti ìpinnu Ọlọ́run fún ayé tí wọ́n ní láti ṣe kíni, láti gbé àyànmọ́ rẹ sókè, láti mú kí àyànmọ́ rẹ fọhùn síta, láti mú kí ògo rẹ kí ó tàn káàkiri àgbáyé. Ohun tí a yàn mọ́ wọn nìyẹn. Ohun tí ó jẹ́ gẹ́gẹ́ bí àbá Ọlọ́run àti ètò Ọlọ́run fún ayé tí wọ́n nìyẹn. Tó bá sì jẹ́ wípé ìwọ la yàn wọ́n fún tí wọ́n bá sì rí ọ, tàbí tó bá farasin, àbí tí ọ̀tá bá fi lè pa wọ́n, nǹkan ṣe ọ́ sà. Ọ̀tá ò ní pa Lásárù rẹ̀. Lásárù méjì ló wà láyé o. Nínú ìrere Bíbélì láti ìwé Matthew sí Jòhánù, a rí kà wípé Lásárù méjì ló wà láyé. Lásárù kan alágbe ni, Lásárù kejì ọlọ́rọ̀ ni. Lásárù tí mo ń sọ nínú ìrírí Jésù níbí, nínú ìrírí Jésù, ọlọ́rọ̀ ni Lásárù tá à ń sọ nípa ẹ̀. Afọ́jú méjì ò lè ranra wọn lọ́wọ́. Àwọn èèyàn méjì tó bá wà ń túbú ò lè túra wọn lẹ̀. Ẹ gbàgbé eré orí ìtàgé àti eré orí amóhùnmáwòrán tí gbogbo wọn wò káàkiri. Tó bá sọ nípa àyànmọ́, àwọn òǹdè méjì tó bá jókòó tira wọn ò lè túra wọn lẹ̀. Ẹni tó wà nínú òmìnira ló lè tú ẹni tó wà nínú ìdè sílẹ̀. Ẹni tó wà lókè ló lè ran ẹni tó wà nísàlẹ̀ lọ́wọ́. Ẹ gbọ́ mi sà. Ọlọ́rọ̀ ló lè tán ìṣẹ́ lára alágbe, lára ẹni tí ìṣẹ́ ṣẹ́. Bàbá rí ẹni méjì tí ìṣẹ́ jọ ṣẹ́ wọn papọ̀, wọn ò ní ìrànlọ́wọ́ kan fún ara wọn ju pé kán jọ dárò ara wọn lọ. Wọn ò ní ìrànlọ́wọ́ kan fúnra wọn ju pé kán jọ ṣe kíni, kán jọ dárò ọ̀rọ̀ ara wọn lọ, kán jọ wà lójú kan náà, kán sì jọ wò wípé tí ẹ̀mí bá wà ìrètí ń bẹ. Ṣùgbọ́n bí ìrànlọ́wọ́ yóò wá fún ẹni tí ó jẹ́ tálákà tàbí alágbe tàbí ẹni tí ìṣẹ́ ń ṣẹ́, ìrànlọ́wọ́ ẹ gbọ́dọ̀ wá látọ̀dọ̀ ẹni tí ìṣẹ́ ò ṣẹ́ o. Ó gbọ́dọ̀ wá látọ̀dọ̀ ọlọ́rọ̀ àti ẹni tí a ti gbé ga. Torí nínú ohun tí èèyàn ní ló ti ń fẹ́ lòmíì. Ohun tí ò bá ní ò lè fún yàn. Lásárù méjì ni a kà nípa rẹ̀ yóò sì wà nínú ìwé mímọ́, nínú ìrere Matthew sí Jòhánù. Ìkan jẹ́ ìtàn, ìkan jẹ́ ìrírí. Mo sọ nípa Lásárù tó gbọ́dọ̀ wá sínú ìrírí rẹ̀. Lásárù tó gbọ́dọ̀ wá sínú ìrírí rẹ̀ jẹ́ Lásárù ọlọ́rọ̀, olùfẹ́ ọlọ́rọ̀, ẹni tí ó fi ọrọ̀ rẹ̀ àti ayé àti àyànmọ́ rẹ̀ tí ó fi sìn ọ́ láti mú ìfẹ́ Ọlọ́run ṣẹ nínú ayé rẹ̀. A máa kà nípa Lásárù àkọ́kọ́ yẹn, èyí tí ó jẹ́ alágbe. Torí ìwà Lásárù ni wípé wọ́n jẹ́ olùfẹ́ Ọlọ́run. Wọ́n jẹ́ ẹni tí a yàn látọ̀dọ̀ Ọlọ́run tí a ránṣẹ́ àwọn ènìyàn láti ṣe wọ́n lóore. Ohun tí a mọ̀ nípa Lásárù ni wípé wọn kì í dẹ̀já, wọn kì í dalẹ̀, wọn kì í purọ́, wọn kì í ṣèké. Ohun tí a mọ̀ nípa Lásárù ni wípé tí wọ́n bá ti yàn án gẹ́gẹ́ bí ẹni tí Ọlọ́run rán wọn sí, ìwọ ni wọ́n fi gbogbo ayé wọn sìn, wọ́n ni wọ́n fi gbogbo àyànmọ́ wọn sìn, ìwọ ni wọ́n fi gbogbo tí wọ́n ní sìn. Ohun tí a mọ̀ nípa Lásárù nìyẹn. Ẹ jẹ́ kó kà nípa Lásárù àkọ́kọ́ yẹn nínú ìwé Lúùkù
orí mẹ́rìndínlógún. Lúùkù kákọ́ kà nípa Lásárù àkọ́kọ́ yẹn, ká kà nípa rẹ̀ ohun tó ṣẹlẹ̀ sí abilia kapa. Ìtàn ni Jésù fi lè pa o, kò wá sí ní ìrírí ojúkojú. Ìtàn ni ó lè jẹ́ ìtàn tó ṣẹlẹ̀ lójúkojú, ṣùgbọ́n bí a ṣe kà á nínú ìrere inú Bíbélì, ìtàn ni. Lúùkù orí mẹ́rìndínlógún yẹn ẹsẹ̀ 20 ká kọ́kọ́ kà nípa Lásárù alágbe. Kí ni ìwé mọ́ sọ nípa rẹ̀? Alágbe kan sì wà tí à ń pè ní Lásárù. Alibakaba, mo gbọ́ létí mi, ìwọ yẹn tó ń wò mí tó ń gbọ́ mi. Lásárù rẹ ò ní ṣagbe, olùrànlọ́wọ́ rẹ ò ní ṣaláìní, nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀ nìyẹn. Ẹni tá a yàn láti ràn lọ́wọ́, ọ̀tá ò ní fìṣẹ́ṣẹ́, ọ̀tá ò ní dá a gúnlẹ̀, torí ohun tó yàn bá ní ló ń fẹ́ lòmíì. Ìgá kàtà kòtòbá kò ní lo bí ìfẹ́ rẹ̀ ṣe lè gòrò tó, bí kò bá ní ìrànlọ́wọ́ lọ́wọ́ láti ṣe, kò ní lè ṣèrànlọ́wọ́ fún ẹni tá a rán sí. Lásárù rẹ ò ní ṣagbe lábẹ́ bó ti wù kó rí. Ó ní alágbe kan sì wà tí à ń pè ní Lásárù, tí wọ́n máa ń gbé wá kalẹ̀ lẹ́bàá ọ̀nà ilé rẹ̀. Ó kún fún ojú. Òun a sì máa fẹ́ kí a fi ẹ̀rún tí ó ti orí tábìlì ọlọ́rọ̀ bọ́ sílẹ̀ bọ́ òun, ìyẹn Lásárù alágbe yẹn o. Àwọn ajá sì wá, wọ́n sì fà á ní ojú ńlá, kì í ṣe ojú egbò náà ń pè bẹ́ẹ̀, Yorùbá àtijọ́ ni. Ó sì ṣe alágbe kú, Lásárù yóò kú. Gbogbo gbà lọ̀tá fẹ́ pa Lásárù, ìwọ ló ní gbà kí Lásárù rẹ kú. Gbogbo gbà ni ọ̀tá máa ń fẹ́ pa Lásárù, torí tó bá pa Lásárù ó ti pa ìrànlọ́wọ́, tó bá pa Lásárù ó pa ìgbédìde, tó bá pa Lásárù ó ti pa àyànmọ́ lára. Ìwọ ló ní gbà kí Lásárù rẹ kú. Lásárù ò ní kú, mo ní Lásárù ò ní dòkú. Ó ní ó sì ṣe alágbe kú, a sì ti ọwọ́ àwọn áńgẹ́lì gbé e lọ sí okùn àyà Ábúráhámù. Ṣé rí Lásárù? Gbogbo Lásárù ló jẹ́ ayọ̀ Ọlọ́run àti ayọ̀ àwọn áńgẹ́lì. Áńgẹ́lì a máa ṣiṣẹ́ fún àwọn Lásárù, áńgẹ́lì a máa ṣìkẹ́ àwọn Lásárù, àwọn áńgẹ́lì fẹ́ràn Lásárù, torí àwọn Lásárù jẹ́ ọ̀rọ̀ Ọlọ́run, wọ́n jẹ́ àwọn tó ṣe iyebíye fún Ọlọ́run, wọ́n jẹ́ olùfarajìn, olùfarasìn Ọlọ́run. Bẹ́ẹ̀ ni àwọn Lásárù jẹ́. Ó ní, ó sì ké, ó wí pé, bàbá Ábúráhámù ṣàánú fún mi, kí o sì rán Lásárù kí o tẹ orí ìka rẹ̀ bọ omi, kí o sì fi tù mí ní ahọ́n, nítorí èmi ń joró nínú ọ̀wọ́ iná yìí. Ọlọ́rọ̀ ní ìgbà ayé Lásárù alágbe yìí ló ń sọ fún Ábúráhámù bẹ́ẹ̀ o. Ó ní ṣùgbọ́n Ábúráhámù wí pé, ọmọ, rántí pé nígbà ayé rẹ ìwọ ti gba ohun rere tirẹ̀, àti Lásárù ohun búburú, ṣùgbọ́n nísinsìnyí ara rọ̀ ọ́, ìwọ sì ń joró. Gbọ́ mi sà, Lásárù alágbe tá a sọ nípa rẹ̀ ìtàn ni. Ìtàn rẹ̀ láyé kò dùn, ṣùgbọ́n lójúwájú Olúwa ó ṣe iyebíye. Níwájú Olúwa ó jẹ́ ọmọ Ọlọ́run, ó jẹ́ ìránṣẹ́ Ọlọ́run, ó jẹ́ èèyàn Ọlọ́run. Níwájú Olúwa ó jẹ́ ayọ̀ Ọlọ́run àti ayọ̀ àwọn áńgẹ́lì, ṣùgbọ́n kò lówó, ìṣẹ́ṣẹ́, ó ṣagbe, ó tún ṣàìsàn. Ó ní egbò tí àwọn ajá máa ṣe kí ni, a máa lá egbò lára rẹ̀. Ibi tí kò ní okun dé kò lè lé ajá gan lọ kó má lá egbò lára rẹ̀. Á tẹ́ra rẹ̀ sórí òòrùn kí òòrùn yẹn kó bá lá egbò yẹn. Ìwé mọ́ sọ wípé ẹ̀rún tó bá bọ́lẹ̀ láti tábìlì ọlọ́rọ̀ ní Lásárù gan dúró dè, torí ibi ẹnu ọ̀nà lọ́rọ̀ ní Lásárù ti ń ṣagbe, ló ti ń ṣagbe rẹ̀. Ẹnu ọ̀nà ilé ọlọ́rọ̀ ní Lásárù ti ń ṣagbe rẹ̀. Ẹ̀rún tó bá ti bọ́lẹ̀ ní Lásárù yìí alágbe yìí ó láti máa gbìyànjú láti kíni, láti bẹ̀bẹ̀ wípé kán fóun nínú ẹ̀rún tó ń bọ́lẹ̀ ní tábìlì ọlọ́rọ̀ láti jẹun. Ṣùgbọ́n nígbà tó kú, ó bọ́ sínú ògo rẹ̀. Àwọn áńgẹ́lì gbé e lọ, wọ́n gbé lọ sí okùn àyà Ábúráhámù
nígbà tí ọlọ́rọ̀ tó bá gbé tọ́jọ́ ọmọra wọn láyé, ìyẹn ni pé ọlọ́rọ̀ ọmọ Lásárù kò ràn Lásárù lọ́wọ́, ọlọ́rọ̀ ọmọ Lásárù kò gbé Lásárù lọ sílé ìwòsàn, ọlọ́rọ̀ ọmọ Lásárù ó gbà kí Lásárù máa jẹ èérú ṣùgbọ́n kò gbé Lásárù dìde, nítorí pé ọlọ́rọ̀ lè jẹ́ ọlọ́rọ̀ kó má jẹ́ Lásárù fún Lásárù, ọlọ́rọ̀ lè jẹ́ ọlọ́rọ̀ ṣùgbọ́n ká má ràn sí Lásárù láti gbé Lásárù dìde, láti tán ìṣòro Lásárù. Lásárù alágbe yìí lo ayé rẹ̀ nínú ìṣòro títí ó fi kú tí àwọn áńgẹ́lì sì gbé lọ ọ̀run. Ṣùgbọ́n gbọ́ mi sà, ìtàn ni ìtàn ni, ìtàn ìtìjú, ìtàn ẹ̀gàn. Gbọ́ mi sà, ìtàn tí ó jẹ́ wípé ó burú jáì tí kò sí ẹnikẹ́ni tí ó gbọ́dọ̀ ní ìrírí rẹ̀ láyé ni. Mo fẹ́ ká kọ́kọ́ bẹ̀rẹ̀ àdúrà báyìí wípé Ọlọ́run bàbá mi o, ó máa pariwo ẹ̀ ní o, Ọlọ́run ẹlẹ́dàá mi o, Ọlọ́run olùrànlọ́wọ́ mi o, gbogbo ìtàn ẹ̀gbin, gbogbo ìtàn ìtìjú, gbogbo ìtàn ìjìyà kó dópin lórí mi látòní lọ. Ó yá lanu ẹ kó gbàdúrà yẹn. Gbogbo ìtàn ìtìjú, gbogbo ìtàn ẹ̀gbin, gbogbo ìtàn ẹ̀gàn, gbogbo ìtàn ìjìyà kó dópin lórí mi, kó dópin lára mi, kó dópin lórí àyànmọ́ mi láti òní lọ. Lábẹ́ bó ti wù kó rí, lanu rẹ kó gbàdúrà yẹn sí Ọlọ́run. Ìwọ náà lanu rẹ kó gbàdúrà yẹn sí Ọlọ́run. Bó bá lè gbàdúrà ó lè bọ́. Bó bá lè gbàdúrà ó lè ṣe kí ni? Ó lè bọ́. Gbàdúrà yẹn kó wá látọkàn rẹ sí Ọlọ́run. Gbogbo ìtàn kítàn ká bára kàtàbàyàbà, gbogbo ìtàn kítàn, ìtàn ibi, ìtàn ẹ̀gbin, ìtàn ìtìjú, ìtàn ẹ̀gàn, ìtàn àgbé, èyí tí ó sopọ̀ mọ́ ayé àti àyànmọ́ rẹ kó dópin lónìí, kó dópin lónìí, kó dópin lónìí, kó dópin lónìí, kó dópin lónìí. Jésù Olúwa wa. Wo ẹsẹ̀ 24 yẹn, wo nǹkan tó sọ nípa iṣẹ́ ìránṣẹ́ Lásárù. Iṣẹ́ ìránṣẹ́ Lásárù láyé àti iṣẹ́ ìránṣẹ́ Lásárù lọ́run ọ̀kan ni o. Gbọ́n tó sọ ní, ó sì ké, ó wí pé bàbá Ábúráhámù ṣàánú fún mi kí o sì rán Lásárù. Nígbà tí àánú bá dé, Lásárù ló máa farahàn. Tá àánú bá fẹ́ fọhùn, Lásárù ló máa rán o. Ẹ ti mọ tí à ń pè ní Lásárù o, mo ti ṣàlàyé ẹ o nígbà tá a bẹ̀rẹ̀ ẹ̀sìn. Ohun tí Lásárù jẹ́, ẹni tí Lásárù jẹ́ o. Lásárù jẹ́ ètò ìrànlọ́wọ́ fún gbogbo ènìyàn. Lásárù jẹ́ ètò ìgbédìde ìṣerere, ìtẹ̀síwájú fún ènìyàn. Lásárù jẹ́ ètò àwọn ènìyàn tó farajìn fún ìgbédìde ènìyàn, fún ìgbédìde ìṣerere, ìrànlọ́wọ́ ènìyàn. Àwọn onígbọ̀wọ́ àyànmọ́, olùrànlọ́wọ́ àyànmọ́, àwọn ni Lásárù jẹ́ o. Àwọn ni ohun tí a ń pè Lásárù, ohun tí èèyàn gbọ́dọ̀ ṣe tí ògo rẹ̀ yóò fi tàn, tí ó fi làlùyọ, tí ó fi rọ́nà lọ, tí ó fi ríbi gbégbà, tí ó fi là láyé yìí. Bẹ́ẹ̀ ni ohun tí èèyàn gbọ́dọ̀ ṣe tí ó fi bọ́ lọ́wọ́ ìṣẹ́ àti àìní àti ọ̀dá. Ohun tí Lásárù jẹ́ nìyẹn o. Ẹ gbọ́ nǹkan tí ìwé mọ́ sọ. Ó ní ó sì kígbe pé Ábúráhámù wípé ṣàánú fún mi kí o rán Lásárù. Ó túmọ̀ sí wípé nígbà tí àánú bá fẹ́ fọhùn, Lásárù ló máa rán. Lásárù là rán. Àwọn tí ó gbéra wọn kalẹ̀, àwọn tí a ti yàn fún ọ bíi Lásárù, àwọn ló máa dìde o. Nígbà tí àánú bá dìde fún ọ, nígbà tí àánú bá dìde fún ọ, mo fẹ́ kó gbàdúrà yìí, kó gbàdúrà yìí wípé abasoto bakasata. Ọlọ́run bàbá mi o, ó yá pariwo ẹ̀. Ọlọ́run ẹlẹ́dàá mi o, Ọlọ́run olùrànlọ́wọ́ mi o, jẹ́ kí àánú Olúwa kó pe Lásárù mi sójú iṣẹ́ lórí ayé àti àyànmọ́ mi láti òní lọ. Jẹ́ kí àánú Olúwa, àánú Ọlọ́run kó pe Lásárù sójú iṣẹ́ lórí àyànmọ́ mi, lórí ayé mi láti òní lọ. Ó yá lanu rẹ kó gbàdúrà yẹn. Ìwọ tó bá lè gbàdúrà yẹn wá rí ìyàtọ̀. Ìwọ tó bá lè gbàdúrà yẹn sà, wá rí ìyàtọ̀. Àlàbúríàdè kò sí mílíàbàrà lábẹ́ bó ti wù kó rí. Jẹ́ kí àánú Olúwa, jẹ́ kí àánú Olúwa, jẹ́ kí àánú Jésù Kristi kó pe Lásárù sójú iṣẹ́ lórí ọ̀rọ̀ àyànmọ́ mi, lórí ọ̀rọ̀ àyànmọ́ mi, lórí ọ̀rọ̀ ayé mi àti àyànmọ́ mi. Jésù Kristi Olúwa wa. Àwọn Lásárù ló máa farajì láti gbé ọ sókè. Àmì ìléyàn tá ràn mí lọ́wọ́ wò ní Lásárù ní, ò tí rí Lásárù ní, ò bá Lásárù pàdé. Tó bá ní Lásárù, wọ́n kọjá èèyàn, wọ́n kọjá èèyàn. Èèyàn bí áńgẹ́lì ni wọ́n, áńgẹ́lì bí èèyàn ni wọ́n. Àwọn tó yẹ pé tó bá wà nínú àyànmọ́ rẹ, wọn ò ní gbà kó sọkún,
wọn nígbà kí ìyà jẹ ọ́, wọn nígbà kó ìṣẹ́ ṣẹ́ ọ, wọn nígbà kó wà nínú àìní ohunkóhun ohun rere kan. Wọn ó fara wọn jìn, wọn ó fi ìṣúra wọn jìn, wọn ó fi gbogbo ohun tí wọ́n ní wọ́n fi jìn fún ìgbédìde àti ìṣeré àyànmọ́ rẹ. Ohun tí Lásárù jẹ́ nìyẹn. Òye gbọ́dọ̀ yí ọ, òye gbọ́dọ̀ yí ọ ohun tí Lásárù jẹ́. Lásárù jẹ́ ìrànlọ́wọ́ Ọlọ́run tí ó wà títí fún ènìyàn. Lásárù jẹ́ àánú Ọlọ́run tí ó wà títí fún ènìyàn. Ẹni tí Lásárù jẹ́ sí ọ nìyẹn. Bẹ́ẹ̀ ni ó jẹ́ ìfarahàn, bẹ́ẹ̀ ni àti ìfihàn ìrànlọ́wọ́ Ọlọ́run tó máa wà títí. Kò ń ṣe pé wọ́n á ràn ẹ́ lọ́wọ́ láàárọ̀ wọ́n á fi ẹ́ lẹ̀ lọ́sàn-án, wọ́n á ràn ọ́ lọ́wọ́ lọ́sàn-án wọ́n á fi ọ́ lẹ̀ lálẹ́, wọ́n á ràn ọ́ lọ́wọ́ lálẹ́ wọ́n á fi ẹ́ lẹ̀ lóru. Irọ́ o. Lásárù jẹ́ ìrànlọ́wọ́ ìgbàdégbà, ó jẹ́ àánú ìgbàdégbà tí èèyàn ń rí látọwọ́ Ọlọ́run nípasẹ̀ ẹni tá a rán sí i, nípasẹ̀ àwọn ènìyàn tí a rán sí i. Ọkùnrin ni, obìnrin ni, ọmọdé ni, àgbà ni, kò sí lábẹ́ bó ti ń kórè. Ó ní àwọn kan tí a ti rán sí ọ, tá a yàn tì ọ́ láti gbé ọ lọ́wọ́ sókè, láti fà ọ́ lọ́wọ́ sókè, láti ràn ọ́ lọ́wọ́. Bẹ́ẹ̀ ni nígbà tí Pétérù àti Jòhánù tí wọ́n rí ọkùnrin yẹn alárùn ẹ̀gbà yẹn ní ẹnu ọ̀nà dídáradára nínú iṣẹ́ àwọn àpọ́sítélì orí 3, kí ni wọ́n sọ fún? Wọ́n ní wípé wò wá dáadáa, wúrà àti fàdákà wa kò ní, ṣùgbọ́n ohun tá a ní la fi fún ọ, ní orúkọ Jésù Kristi dìde kó o sì máa rìn. Pétérù tẹjú mọ́, ó sì fà á lọ́wọ́ sókè, ó sì bẹ̀rẹ̀ sí ní rìn lójú ẹsẹ̀. Ẹni tó ti ń ṣagbe fún ọ̀pọ̀lọpọ̀ ọdún, ẹni tí gbogbo ènìyàn mọ̀ wípé adágúnlẹ̀ ní ẹnu ọ̀nà dáradára, bí ó tilẹ̀ jẹ́ pé ayé rẹ̀ ò dáa, alágbe ni, ṣùgbọ́n adágúnlẹ̀ níbẹ̀. Èèyàn lè wà láyìíká ohun tó dára káyé ẹ̀ má dáa. Èèyàn lè wà kó mọ àwọn olówó, kó mọ àwọn ọlọ́rọ̀, kóun má jẹ́ olówó, kó má jẹ́ ọlọ́rọ̀. Ẹ rí ìtàn Lásárù àti ọlọ́rọ̀ tí a kọ́kọ́ sọ. Èèyàn lè wà kó wà láyìíká fi ohun dáadáa yí i ká lójúkojú, ṣùgbọ́n ká má fún lórí ọ̀fẹ́ àti fọwọ́ tòwó, ká má fi fún lórí ọ̀fẹ́ àti jẹ nínú rẹ̀, láti ṣe kíni, láti jẹ́ alábàápín nínú ohun dáradára yẹn. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ àyànmọ́ lágbára ó sì nípọn. Ṣùgbọ́n bí ènìyàn bá rí Lásárù, bí àánú bá dé, bí àánú bá fọhùn, Lásárù àfarahàn, yóò fà ẹ́ lọ́wọ́ sókè, yóò sọ fún ọ wípé ohun tó ṣe tó fi là rèé, yóò sọ fún ọ wípé jẹ́ kí n tilẹ̀ bá ọ ṣe kó lè là, yóò fara jìn ọ́, yóò fara tì ọ́, yóò dúró. Wọ́n ní pé ẹyẹlé ó bónílé jẹ, ó bónílé mu, ó dọjọ́ kó ṣe kí ni ó yẹrí. Irọ́. Lásárù ò ń ṣe bí ẹlẹ́yẹlé. Irọ́. Lásárù jẹ́ olùrànlọ́wọ́ tí ó wà títí, ó jẹ́ aláàánú tí ó wà títí. Àwọn àgbàlagbà máa sọ̀rọ̀ wípé olówó kọ́ ló ń ṣèyàn lóore o, aláàánú ló ń ṣèyàn lóore. Aláàánú ẹ̀yẹn là ń pè ní Lásárù, olùrànlọ́wọ́ ẹ̀yẹn là ń pè ní Lásárù, tí ò gbọdọ̀ kú, tí ò gbọdọ̀ ṣàìsàn, tí ò gbọdọ̀ lọ ìrìn àjò àrìnmábọ̀, tí ò gbọdọ̀ sùn oorun ikú àbí oorun àìsàn. Ohun tí nǹkan kan gbọdọ̀ ṣe Lásárù ni. Lásárù jẹ́ ẹni tí nǹkan kan gbọdọ̀ ṣe ni. Òun ni ó gbọdọ̀ dùn kó gbàdúrà. Àwọn oríta ìpele kan wà ní àyànmọ́ tó ò lè ranra rẹ lọ́wọ́. Àwọn oríta ìpele kan wà nínú ìrìn àjò rẹ láyé tó ò lè gbára rẹ o, ò lè ranra rẹ lọ́wọ́, o tilẹ̀ lè ṣe kíni, lè mú ara rẹ lọ láti ìpele kan sí ìpele mìíràn. O máa nílò ìrànlọ́wọ́, o máa nílò ìtìlẹ́yìn, o máa nílò kí Lásárù rẹ ó ṣe kíni, kí ó jáde, kí ó farahàn ẹ́, kí ó sì fà ọ́ lọ́wọ́ sókè. Wọ́n tó ń gbọ́ mi lónìí, tó farabalẹ̀ lónìí, ọjọ́ àyájọ́, ọjọ́ àjíǹde, Lásárù rẹ yóò farahàn ọ́. Mo ní Lásárù rẹ yóò ṣe kíni, yóò farahàn ọ́, yóò farahàn ọ́. Lásárù jẹ́ ẹni tí yóò fẹ́ràn rẹ tọkàntọkàn pẹ̀lú ohun gbogbo tí wọ́n ní, yóò fẹ́ràn rẹ tọkàntọkàn pẹ̀lú gbogbo ohun tó ní. Bẹ́ẹ̀ ni kò ń ṣojú ṣáájú ẹnikẹ́ni, kò ń ṣèké, kò ń purọ́, kò ń nífẹ̀ẹ́ ẹ̀tàn, kò ń dalẹ̀, kò ń dẹ̀já. Lásárù jẹ́ ẹni tí yóò fẹ́ràn rẹ tọkàntọkàn pẹ̀lú gbogbo ohun tí ó ní. Ó sì jẹ́ ẹni ohun tí wọn náà máa fẹ́ràn pẹ̀lú gbogbo ènìyàn, ohun tí ó máa fìfẹ́ rẹ fún, tó máa fọkàn rẹ fún. Wọn náà mọ̀ wípé gbogbo ohun tó bá ń ṣe wàá ṣe nítorí pé o fẹ́ràn Lásárù tí òun rí láyìíká rẹ ni. Wọ́n jẹ́ ìtìlẹ́yìn, wọ́n fi ìdí múlẹ̀ wípé Ọlọ́run fẹ́ràn rẹ nítòótọ́, wọ́n fi ìdí múlẹ̀ wípé Ọlọ́run ní ètò fún ayé rẹ nítòótọ́. Tó bá ní àwọn tá à ń pè ní Lásárù, ẹ ká bẹ̀rẹ̀ sí ní ka ẹsẹ̀ Bíbélì láti Jòhánù orí 11 yẹn, ẹ ká bẹ̀rẹ̀ sí ní kà láti ẹsẹ̀ 1. Ara ọkùnrin kan sì ṣe aláìdá, Lásárù ará Bẹ́tánì, tí ń ṣe ìlú Màríà àti Màtá arábìnrin rẹ̀. Màríà náà ni ẹni tí ó fi òróró ìkunra kún Olúwa, tí ó sì fi
irun orí rẹ̀ nu ẹsẹ̀ rẹ̀. Arákùnrin rẹ̀ ní Lásárù ń ṣe ara ẹni tí kò dá. Ṣé gbọ́? Ìdílé ọlọ́rọ̀ ni, ìdílé olówó ni. Lára àwọn àṣírí ìpèsè ìran Jésù nìyẹn. Lára àwọn àṣírí ìpèsè iṣẹ́ ìránṣẹ́ Jésù nìyẹn. Ó mọ̀ fi hàn yín lénìí ẹni tí Lásárù jẹ́ nìyẹn. Ẹbí ìrànlọ́wọ́ ni, ẹbí ìfẹ́ ni, ẹbí ìgbédìde ni, ẹbí ìpèsè ńlá ni. Bẹ́ẹ̀ ni gbogbo ẹbí Lásárù, Màtá arábìnrin rẹ̀, Màríà arábìnrin rẹ̀, gbogbo ẹbí yẹn lé a gbé kalẹ̀ fún ìrànlọ́wọ́ iṣẹ́ ìránṣẹ́ Jésù, lé a gbé kalẹ̀ fún ìmúṣẹ ìlérí àti àsọtẹ́lẹ̀ Jésù, ní a gbé kalẹ̀ wípé níwọ̀n ìgbà tán bá wà kí Jésù ó tẹ̀síwájú nínú iṣẹ́ ìránṣẹ́ rẹ̀, kí ó mú ìfẹ́ tí baba ṣe láyé bí wọ́n ti ń ṣe lọ́run. Bẹ́ẹ̀ ni kí ni ẹsẹ̀ kẹta sọ? Nítorí náà àwọn arábìnrin rẹ̀ ránṣẹ́ sí i wípé Olúwa wò ó, ara ẹni tí ìwọ fẹ́ràn kò dá. Gbogbo ènìyàn ló mọ̀ wípé Jésù fẹ́ràn Lásárù. Kò ṣe ní fẹ́ràn rẹ̀. Lásárù gbéra rẹ̀ kalẹ̀ láti fi ọrọ̀ ara rẹ̀ fi ti iṣẹ́ ìránṣẹ́ Jésù lẹ́yìn. Lásárù gbéra rẹ̀ kalẹ̀ láti fi àwọn arábìnrin rẹ̀ fi ti iṣẹ́ ìránṣẹ́ Jésù lẹ́yìn. Lásárù gbéra rẹ̀ kalẹ̀ láti fi ẹbí rẹ̀ àti gbogbo ohun tó ní gẹ́gẹ́ bí ọlọ́rọ̀, gẹ́gẹ́ bí olókìkí, gẹ́gẹ́ bí olórúkọ ní gbogbo ìlú yìí, ní gbogbo Jùdíà, ní gbogbo Bẹ́tánì, láti fi ti iṣẹ́ ìránṣẹ́ Jésù lẹ́yìn. Jésù ò ṣe ní fẹ́ràn rẹ̀. Jésù fẹ́ràn rẹ̀ gidigidi. Kò sí fi pamọ́, kò sí fi pamọ́. Ẹ gbọ́ mi dáadáa. Àwọn ọmọ ẹlẹ́yìn Jésù, ìgbà tí Jésù fẹ́ gòkè rí ọ̀run, nígbà tí Jésù fẹ́ lọ sórí igi àgbélébùú tó fẹ́ kú, ló tiẹ̀ sọ fún wọn wípé ní ibi tá a bá ìbáṣepọ̀ wa dé yìí, mi ìfẹ́ pè é ní ìránṣẹ́ mọ́. Mo ti rí wípé lóòótọ́ lẹ ní ìfarajìn sí mi, lẹ sì fẹ́ràn mi. Mo wá ṣe kí ni, mo fi ní ìgbéga o, mo fi ní ìgbéga láti ìpele ìránṣẹ́ mi, ọmọ ẹlẹ́yìn mi sí ìpele ọ̀rẹ́ mi. Ẹ wo ohun tó ń ná àwọn ọmọ ẹ̀yìn kan tó lè di ọ̀rẹ́ Jésù, kí Jésù tó lè pè wọ́n ní ọ̀rẹ́ rẹ̀, pé gbogbo ohun tí mo mọ̀, ohun tí bàbá mi sọ fún mi, mo sọ fún yín. Ẹ wo ohun tó ń ná wọn. Ṣùgbọ́n nígbà tí Jésù ń ṣiṣẹ́ ìránṣẹ́ rẹ̀, ẹnìkan wà tá à ń pè lọ́rẹ́ Jésù sà. Lásárù ló ń jẹ́ bẹ́ẹ̀. Ẹnìkan wà tí Jésù fẹ́ràn rẹ̀ díjú tí ò sì fi pamọ́. Kò fi pamọ́, kò ń ṣe ìfẹ́ ìkọ̀kọ̀, ìfẹ́ gbangba. Gbogbo ènìyàn ló mọ̀ pé Jésù fẹ́ràn Lásárù. Pàápàá bí Jésù bá ń lọ Jerúsálẹ́mù, yóò kọ́kọ́ ya ìdílé Lásárù. Kò sóhun tó lè ṣe tó bá ń gbabẹ̀ kọjá, yóò kọ́kọ́ sinmi ní ìdílé Lásárù. Bọ́ bá rí Jésù, wọ́n máa lọ, wọ́n máa bọ̀, wọ́n máa dáná, wọ́n máa ṣe oríṣiríṣi, wọ́n máa pọ́n lé, wọ́n máa fẹ́ràn rẹ̀. Inú ilé Lásárù ni Màríà ti lọ mú òróró ìkunra, òróró iyebíye ló ṣe kí ni, ló dà á lé Jésù wípé kí Jésù fi para. Títí dárí wípé èèwọ̀ a ṣe fi òróró ṣòfò báyìí. Jésù ní àfi ṣòfò. Ìwọ ló mọ iyì mi, àwọn tó mọ iyì mi rèé. Ibi tí a bá sì ti mọ iyì mi ni mo máa fẹ́ lọ, ni mo máa ń jẹ̀ sí. Àwọn àgbàlagbà ní ẹni tó bá mọ iyì wúrà là ń tà fún. Bẹ́ẹ̀ ẹni tó bá mọ iyì nǹkan ló yẹ ká gbé fún. Ó ní pé ó ń pèsè mí lẹ̀ fún ọjọ́ ikú àti ohun tó ń bẹ níwájú mi láti ṣe. Bẹ́ẹ̀ yìí kò sì mọ̀, ó mú ìsọtẹ́lẹ̀ kan ṣe. Ó ní níbi gbogbo tí a máa sọ̀rọ̀ ìrere yìí, ẹbí Lásárù yìí a ò ní gbàgbọ́, wọn máa sọ̀rọ̀ wọn. Pàápàá ohun tí arábìnrin Lásárù ṣe, ohun tí Màríà yìí ṣe. Ẹbí ọlọ́rọ̀ ni, ẹbí tó nífẹ̀ẹ́, tó fẹ́ràn Jésù pẹ̀lú ohun gbogbo tí wọ́n ní. Lásárù, ara ẹni tí ìwọ fẹ́ràn kò dá. Èèyàn ṣe máa fẹ́ràn Jésù díjú tó sì tún ṣàìsàn. Jésù ṣe máa fẹ́ràn èèyàn díjú tó sì tún ṣàìsàn. Àdìtú ni ọ̀rọ̀ yìí. Ó ní nígbà tí Jésù sì gbọ́, ó wí pé àìsàn yìí kì í ṣe sí ikú, iṣẹ́ tó dá padà fún àwọn tó ránṣẹ́ wá nìyẹn. Ó ní ẹ sọ fún àwọn arábìnrin mi, ẹ sọ fún Lásárù ẹni tí mo fẹ́ràn díjú pé àìsàn yẹn kò ń ṣe sí ikú. Olùfẹ́ mi ni Lásárù, ọ̀rẹ́ mi ni Lásárù. Kò sí àìsàn tó ń ṣe àìsàn yá fi ilẹ̀. Àìsàn yẹn ń ṣe sí ikú. Ní tí Jésù sọ nìyẹn. Ó ní ṣùgbọ́n fún ògo Ọlọ́run, kí a lè yan ọmọ Ọlọ́run lógo nípasẹ̀ rẹ̀. Nítorí pé kí ni? Ó ní pé kí a lè yan Ọlọ́run lógo nípasẹ̀ rẹ̀ àti nípasẹ̀ èmi náà. Fún ògo Ọlọ́run láti farahàn ni, torí gbogbo ohun tí Lásárù wà fún, ohun tí a gbé Lásárù lẹ̀ fún ni fún ògo Ọlọ́run nínú ayé wọn àti nínú ayé Jésù pàápàá, nínú iṣẹ́ ìránṣẹ́ Jésù. Jésù sì fẹ́ràn, Jésù sì ṣe kí ni?
ó ní Jésù sì fẹ́ràn Màtá, wọ́n tún sọ fún wa lẹ́ẹ̀kan sí lẹ́sẹ̀ karùn-ún yẹn, ó ní Jésù sì fẹ́ràn Màtá àti arábìnrin rẹ̀ àti Lásárù. Jésù á fẹ́ràn wọn náà. Bí Jésù bá fẹ́ràn rẹ, bí Jésù bá fẹ́ràn rẹ, Jésù tiẹ̀ fẹ́ràn rẹ, ìwọ tó bá jẹ́ ọmọ Ọlọ́run, o ti ní oore ọ̀fẹ́ láti jogún ìfẹ́ Jésù fún ara rẹ. Tó bá ti jẹ́ ọmọ Ọlọ́run tó fayé rẹ fún Jésù, tó di àtúnbí lónìí, o ní oore ọ̀fẹ́ láti jogún ìfẹ́ Jésù. Yóò fẹ́ràn rẹ díjú, yóò fẹ́ràn rẹ bí ẹnikẹ́ni ènìyàn kéènì ò lè fẹ́ràn rẹ lọ. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Mo fẹ́ kí a mọ̀ wípé bí èṣù bá gbìyànjú tí ó bá sapá tó bá sì rí Lásárù pa, ó bà nǹkan jẹ́ o. Ó bà nǹkan jẹ́. Ẹni tí Lásárù rẹ̀ bá kú, a ti dá ẹni náà dúró nínú àyànmọ́ nìyẹn. A dá ẹni náà gúnlẹ̀ nínú àyànmọ́ nìyẹn. Nítorí náà Lásárù ò ń ṣe ọ̀rọ̀ ẹnìkan, ọ̀rọ̀ gbogbo ènìyàn ni. Gbogbo ènìyàn ló ní Lásárù. Bó o bá fura, bó o fura, ìwọ náà ó ṣe kí ni? O ní Lásárù o. O ní Lásárù wà tá a yàn fún ọ, fún ìrànlọ́wọ́ rẹ, fún ìgbédìde rẹ, fún ìtura àyànmọ́ rẹ. Ìbéèrè tó yẹ kó bira rẹ ni wípé níbo ni Lásárù rẹ wà? Ṣé ilé ló wà ní àbí ìsà òkú àbí ibojì? Níbo gangan ni Lásárù rẹ wà? Bí ara rẹ léèrè. Kí ló ṣẹlẹ̀ sí Lásárù rẹ? Àwa kan wà, a mọ iṣẹ́ ìránṣẹ́ Lásárù torí a ti rí ọwọ́ àti ipa Lásárù nínú ayé wa ní ìgbà kan rí. Kí ló dá dúró? Kí ló ṣẹlẹ̀ sí Lásárù rẹ? Ṣé Lásárù rẹ wà láyé àbí ó ti kú? Tó bá wà láyé, ó gbọ́dọ̀ bọ́ sójú iṣẹ́. Bí ò bá sí láyé mọ́, jẹ́ ká lo ọjọ́ àjíǹde yìí ká jí Lásárù rẹ dé o. Ó gbọ́dọ̀ jíǹde o. Lásárù rẹ ò gbọ́dọ̀ kú. Èèwọ̀ ni. Ìbéèrè tó máa bí ara bí Lásárù rẹ bá ti kú ni wípé ta ló pa á? Ta ló pa Lásárù rẹ? Ṣé àìbìkítà rẹ ló pa Lásárù rẹ ni àbí ọ̀tá ló pa Lásárù rẹ? Ṣé ìwọ ló pa Lásárù, ló fọwọ́ ara rẹ ṣera rẹ ní tó pa Lásárù rẹ, Lásárù àyànmọ́ rẹ, àbí èṣù ló pa Lásárù rẹ? Ohunkóhun tó bá wù kó tilẹ̀ jẹ́, ohun tó gbọ́dọ̀ gbà ládùúrà lónìí tó bá ti dé oríta ẹni pé Lásárù rẹ gbọ́dọ̀ kú, bí ó bá ti kú kó dìde padà. Ẹgbọ́n tí Jésù sọ fún àwọn tí ó ránṣẹ́ sí pé àìsàn yìí kò ń ṣe ní sí ti kú, kí ògo Ọlọ́run kó ṣe kíni, kí ó lè wá sí ìmúṣẹ. Torí Jésù tilẹ̀ wò wípé ó bá ṣàìsàn, àìsàn yẹn ó gbọ́dọ̀ jẹ́ àìsàn ráńpẹ́, bóyá àìsàn ibà àbókàn lé ewo níbì kan tó ara ń ro, àbí ó kàn ní èlábì kan tí ara ní, pé àìsàn yẹn yẹ kó lọ, kò ń ṣe sí ikú. Torí Lásárù jẹ́ lára àwọn tí Jésù á máa jí láti gbàdúrà fún, àwọn tí nǹkan kan gbọ́dọ̀ ṣe, àwọn tí a torí wọn mú iṣẹ́ ìránṣẹ́ Jésù tẹ̀síwájú, àwọn tí a torí wọn fún Jésù ní ìrètí nínú ayé yìí. Òun ni Lásárù jẹ́ o, àti ẹbí rẹ̀. Nítorí náà ó fẹ́ ká tiẹ̀ kọ́kọ́ gbàdúrà yìí, ká gbàdúrà yìí. Lásárù tí a gbé kalẹ̀ fún ògo Ọlọ́run, fún ògo Olúwa láti hàn nínú ayé rẹ̀, ó yá láti òní lọ polongo ara rẹ̀. Ó fẹ́ ká gbàdúrà yẹn. Ìwọ tó bá lè gbà, tí ọ̀rọ̀ yìí bá ká lára, sọ wípé Ọlọ́run bàbá mi o, sọ wípé Ọlọ́run ẹlẹ́dàá mi o, sọ wípé Ọlọ́run olùrànlọ́wọ́ mi o. Lásárù tá a gbé kalẹ̀ láti fi ògo Olúwa hàn nínú ayé mi, Lásárù tí a gbé kalẹ̀ láti polongo ògo Ọlọ́run nínú àyànmọ́ mi, ó yá polongo ara rẹ, ó yá fọhùn jáde níbikíbi tó wà, ó yá bọ́ sójú iṣẹ́ kó fọhùn jáde, bọ́ sójú iṣẹ́ kó polongo ara rẹ. Jésù Olúwa wa. Jẹ́ kí àdúrà yẹn kó ká ẹ lára o. Àárí àkókò púpọ̀ lónìí. Bẹ́ẹ̀ ni, ẹ ká ka ẹsẹ̀ karùn-ún yẹn, kí ló sọ? Ó ní Jésù sì fẹ́ràn Màtá àti arábìnrin rẹ̀ àti Lásárù. Nítorí náà, nígbà tí ó ti gbọ́ pé ara rẹ̀ kò dá, ó gbé ìjọ méjì sí níbi kan náà tí ó gbé wà. Ó dúró ń bẹ̀, kò kánjú, kò ń ṣe ọ̀rọ̀ ikú tàbí ọ̀rọ̀ wípé ó ti fẹ́ kú, irọ́. Ọ̀rọ̀ àìsàn náà pé ó ní àìsàn, àyàn máa ṣe àìsàn tó bá fún lóògùn ara rẹ̀ á dá, ara rẹ̀ á yá. Èèyàn máa ṣe àìsàn tí àìsàn fúnra rẹ̀ á lọ tó bá sinmi
tí ó jẹun tí ó ronú, bẹ́ẹ̀ ni ó ṣe é ṣe kí àìsàn lọ sókè. Nítorí náà Jésù ò kanra rẹ̀ lójú, kò wà ní pàjáwìrì. Jésù ní gbogbo agbára láyé àti lọ́run bẹ níkàáwọ́ rẹ̀. Pàápàá ó mọ̀ wípé àwọn áńgẹ́lì ń ṣọ́ Lásárù, àwọn áńgẹ́lì ń ṣọ́ ẹbí rẹ̀. Ó mọ̀ pé lábẹ́ bó ti kú kò sí ní tèṣù lè fẹ́ ṣe, èṣù lè borí Lásárù. Lásárù ò sí lára àwọn tí yóò jẹ́ tí ó di ewúrẹ́ jẹlẹ́jẹlẹ́ àgùntàn jẹ́nàjẹ́nà. Irọ́, Lásárù ò lè jẹ́ ẹran fún eyín àwọn àgbà. Lásárù ò lè jẹ́ bẹ́ẹ̀. Lásárù jẹ́ ẹni tí Jésù fún ara rẹ̀ gbé ara rẹ̀ kalẹ̀ fún láti pamọ́, láti mú wà láàyè, láti mú wà láàyè rere. Bẹ́ẹ̀ ni, nítorí náà Jésù ṣe kí ni, ó gbé ibẹ̀ fún ọjọ́ méjì sí, kò kánjú. Ǹjẹ́ lẹ́yìn èyí ni ó wí fún àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ pé nígbà tí àárò sọ Jésù wípé òun ò gbọ́ròyìn padà wípé ara Lásárù ti yá o. Wọn ò ránṣẹ́ sóhun padà pé Lásárù tó ọ̀rẹ́ rẹ̀ tó ṣàìsàn tó fẹ́ràn yẹn o, ara rẹ̀ ti yá. Ó wọnú ẹ̀mí, ó rí wípé àìsàn tí mo ní pé kò ń ṣe fún ikú, mi ì sì purọ́, àìsàn yìí ó ti lọ sí ikú, ó ti já sí ikú. Lásárù ó ti kú. Ǹjẹ́ lẹ́yìn èyí ni ó wí fún àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ pé ẹ jẹ́ kí a tún padà lọ sí Jùdíà. Àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ sì wí fún un pé Rábì, ní lọ́ọ́lọ́ yìí ni àwọn Júù wá ọ̀nà àti sọ ní òkúta, ìwọ sì tún padà lọ síbẹ̀. Jésù dáhùn pé wákàtí 12 kí n bẹ nínú ọ̀sán kan. Bí ẹnìkan bá rìn ní ọ̀sán kì yóò kọsẹ̀. Lágbára Ọlọ́run ò ní kọsẹ̀. Nítorí tí ó rí ìmọ́lẹ̀ ayé yìí, ẹni tó bá rí ìmọ́lẹ̀ kò yẹ kó kọsẹ̀. Torí ẹni tó bá rí ìmọ́lẹ̀ á mọ tó wà wájú, á mọ tó sí wájú, á mọ ibi tí ó yẹ kó lọ, ibi tí ó yẹ kó lọ, á mọ tó yẹ kó fọkàn, ohun tí ó yẹ kó fọkàn. Á mọ ẹni tó ń bọ̀ wájú, ẹni tí ò bọ̀ wájú ẹ̀, ẹni tó bá rí ìmọ́lẹ̀. Ó ní ṣùgbọ́n bí ẹnìkan bá rìn ní òru túmọ̀ sí òkùnkùn. Bí ẹnìkan bá rìn ní òru yóò kọsẹ̀, nítorí tí kò sí ìmọ́lẹ̀ nínú rẹ̀. Ẹ jẹ́ á gbàdúrà yìí wípé ọ̀rọ̀ òkùnkùn pẹ̀lú àyànmọ́ ó jẹ́ ọ̀rọ̀ tó tún nípọn o. Torí kò sí bí àyànmọ́ ṣe lè wà ní òmìnira, bí òkùnkùn bá àyànmọ́ yẹn pàdé yóò tẹ́ òmìnira yẹn nínú, yóò gan òmìnira àyànmọ́. Bẹ́ẹ̀ ni èèyàn lè wà ní òmìnira kí ó má sí nínú ìdè, kí ó má sí nínú túbú tàbí lábẹ́ ìsìrú kankan. Èèyàn lè wà nínú òmìnira ọkàn, òmìnira àyànmọ́, òmìnira ayé rẹ̀. Ó lè wà nínú òmìnira àlàáfíà, ó lè wà nínú òmìnira àti gbìyànjú nínú ìwọ̀nba tí agbára rẹ̀ lè gbé. Ó lè wà nínú òmìnira àti gbìyànjú àti dìde àti rìn àti sáré àti fò. Ogún ìbí gbogbo ènìyàn ni láti ní òmìnira àti rìn àti sáré àti fò àti gbìyànjú fún ohun tí ó múnú wọn dùn láyé àti gbìyànjú fún ohun tí wọ́n gbà Ọlọ́run gbọ́ wípé ó jẹ́ ètò Ọlọ́run fún ayé wọn. Gbogbo ala nílò òmìnira yẹn láti lè ṣe bẹ́ẹ̀. Àmọ́ bó ti wù kí òmìnira yẹn rí, bí òkùnkùn bá ti dàpọ̀ mọ́ ìrìn àjò yẹn yóò nira fún ẹni yẹn láti kíni, láti dìde, láti rìn, láti sáré àti láti fò. Ẹ mọ orí táwọn kan, ọwọ́ Olúwa ń bẹ lórí ayé mi o, ó ń gbé mi fò, ó ń gbé mi sáré. Báwo Olúwa bá ń bẹ lórí ayé rẹ, bí òkùnkùn bá yí ọ ká, ò ní lè fò, ò ní lè sáré, ò tilẹ̀ ní lè dìde. Ohun tí Jésù sọ nìyẹn. Èèyàn ó kọsẹ̀ nínú òkùnkùn. Bí òkùnkùn biribiri bá yí àyànmọ́, tó bá yí àyànmọ́ po, ẹgbọ́n tí ìwé Isaiah sọ, Isaiah 60, ó ní dìde tọ̀ ìmọ́lẹ̀ nítorí ìmọ́lẹ̀ rẹ dé, ògo lásì tó yá lára rẹ. Nítorí pé kí ni ó ní òkùnkùn bò ayé mọ́lẹ̀. Ó ní òkùnkùn biribiri, ó sì ṣe kí ni, ó bò àwọn ènìyàn mọ́lẹ̀. Ènìyàn tí òkùnkùn bá ti bò mọ́lẹ̀ kó máa fèdè tútù sọ̀rọ̀, kí ó máa fúnni, kí ó sì máa ṣe fún Ọlọ́run, kó ní ìfẹ́ fún Olúwa. Bí ó bá ṣe nǹkan sọ̀rọ̀ òkùnkùn tó bò mọ́lẹ̀ tó yí ká, tí ó bá pa òkùnkùn yẹn dà kó sọ di ìmọ́lẹ̀, kò ní bí ire, kò sí iye ìgbìyànjú tó lè ṣe, kò ní rọ́nà lọ, kò ní lè là, kò ní lè dìde, kò ní lè rìn débi tí ó lè sáré, débi tí ó lè fò.
nínú àyànmọ́. Nítorí náà èèyàn gbọ́dọ̀ gbàdúrà pé gbogbo òkùnkùn tí ó ń gan òmìnira ayé mi, gbogbo òkùnkùn tó ń gan òmìnira ayé mi, tó ń dí mi lọ́wọ́ láti dìde, láti sáré, láti fò nínú àyànmọ́, wọ́n gbọ́dọ̀ paradà kí ìmọ́lẹ̀ Ọlọ́run kó tàn. Ó máa pariwo níbi tó wà: Ọlọ́run bàbá mi o, Ọlọ́run ẹlẹ́dàá mi o, Ọlọ́run olùrànlọ́wọ́ mi o, gbogbo òkùnkùn èyí tí mo mọ̀ ń pa àti tí mi mọ̀ ń pa, tí wọ́n ń gan òmìnira ayé mi, tí wọ́n ń díwọ́ mi láti dìde, láti rìn, láti sáré, láti fò nínú àyànmọ́, gbogbo òkùnkùn yìí ó yá ẹ paradà lórúkọ Jésù. Ẹ parẹ́ nínú àyànmọ́ mi lórúkọ Jésù. Jẹ́ kí ìmọ́lẹ̀ Ọlọ́run, ìmọ́lẹ̀ Olódùmarè kó tàn, kó bo àyànmọ́ mi mọ́lẹ̀. Jẹ́ kí ìmọ́lẹ̀ Ọlọ́run, ìmọ́lẹ̀ Olódùmarè kí ó tàn, kó bo ìpín mi mọ́lẹ̀. Jẹ́ kí ìmọ́lẹ̀ Ọlọ́run, ìmọ́lẹ̀ Olódùmarè kí ó tàn, kí ó bo ayé mi mọ́lẹ̀ láti òní lọ. Gbogbo òkùnkùn àti iṣẹ́ wọn kó parẹ́, kí wọ́n paradà. Ó yá, ṣó ń gbàdúrà yẹn tọkàntọkàn, gbàdúrà yẹn àdúrà tó nípọn ni o. Kò ní í ṣe o bá bọ́ lọ́wọ́ ìdè, kí o bọ́ lọ́wọ́ òǹdè, kí o bọ́ lọ́wọ́ ìṣìrú, kí o bọ́ lọ́wọ́ túbú. Bó o bá tí ì bọ́ lọ́wọ́ òkùnkùn, o tí ì ní òmìnira tó pé o. Bí o bá tí ì bọ́ lọ́wọ́ òkùnkùn, o tí ì lè ṣe rere, o tí ì lè rí ìgbédìde, o tí ì lè rójú rí Lásárù rẹ, o tí ì lè rójú rí ibi tó ń rán. Àyè ń dí àyànmọ́ rẹ lọ́wọ́. Àbàràkà kìtìkìtì, gbogbo òkùnkùn tó ń dí ọ lọ́wọ́ ìgbédìde kó parẹ́ lónìí. Gbogbo òkùnkùn tó ń dí ọ lọ́wọ́ ìgbédìde ìṣerere, àbàràdàkàtò, ìgidigidi gùdùgùdù, kó parẹ́ lónìí, kó parẹ́ lórúkọ Jésù Kristi Olúwa wa. Káka díẹ̀ nú ẹsẹ̀ Bíbélì yẹn, ó ní oríta tí mo fẹ́ gbé wa dé lórí ọ̀rọ̀ Lásárù yìí. A máa tó débẹ̀. Ẹ káka díẹ̀ nú ẹsẹ̀ Bíbélì yẹn. Ẹgbọ́n tó sọ lórí ẹsẹ̀ 11 yẹn, ẹgbọ́n tó sọ ẹsẹ̀ 11 yẹn, kí ló sọ sí ìsàlẹ̀? Nǹkan wọ̀nyí ni ó sọ, lẹ́yìn èyí ni ó sì wí fún wọn pé, Lásárù ọ̀rẹ́ wa sùn, ṣùgbọ́n èmi ń lọ kí èmi kí ó lè jí i dìde nínú orí rẹ̀. Mo gbàdúrà fún gbogbo ènìyàn tí Lásárù wọn sùn, ó yá, jí dìde. Lásárù ò gbọ́dọ̀ sórun ikú, kò gbọ́dọ̀ sórun àsùnpìyè. Gbogbo ìwọ tí Lásárù rẹ ti sùn, ó yá kí Lásárù rẹ kó gbóhùn Olúwa lẹ́nu mi lónìí, kó jí dìde. Lábẹ́ bó ti wù kó rí, mo ti fàṣẹ sí o. Lásárù ò gbọ́dọ̀ sùn. Bẹ́ẹ̀ ni o, èèwọ̀, wọ́n gbọ́dọ̀ jí dìde, wọ́n gbọ́dọ̀ sórun kú, wọ́n gbọ́dọ̀ sórun àsùnpìyè, wọ́n gbọ́dọ̀ jí dìde, wọ́n gbọ́dọ̀ bọ́ sójú iṣẹ́ lórí ọ̀rọ̀ ayé àti àyànmọ́ rẹ̀. Bẹ́ẹ̀ ni, nítorí náà àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ wí fún un pé, Olúwa, bí ó bá ṣe pé ó sùn, yóò sàn, yóò jí náà. Ṣùgbọ́n oorun ló sùn. Níyàn bá sùn, wọ́n bá ti porúkọ rẹ̀ díẹ̀, tàbí tó bá ti fara kàn díẹ̀, ó yẹ kẹ́ni tó sùn nínú ara kó ṣe kíni, kí ó jí. Ṣùgbọ́n Jésù ò sọ̀rọ̀ oorun ara o, ó ń sọ oorun àyànmọ́ ni. Ó ní, ṣùgbọ́n Jésù ń sọ ti ikú rẹ̀, ṣùgbọ́n wọ́n rò pé ó ń sọ ti oorun sísùn. Nígbà náà ni Jésù wí fún wọn pé, wọ́n gbangba pé Lásárù kú, ohun tó burú jáì ni. Lára àwọn ibi tí ò gbọ́dọ̀ ṣẹlẹ̀ sí àyànmọ́ ni kí Lásárù kú. Tí Lásárù bá kú, ìrànlọ́wọ́ kú nìyẹn. Bí Lásárù bá kú, àánú kú, aláàánú kú nìyẹn. Aláàánú àti olùrànlọ́wọ́ àyànmọ́ ni Lásárù jẹ́. Ohun tí èèyàn gbọ́dọ̀ ṣe tí ó fi là, tí gbogbo ènìyàn yóò gbóríyìn fún, tí wọ́n wá rírì fún pé ohun tó ṣe yóò dùn mọ́ wa nínú afẹ́ràn rẹ̀, ó ṣe dáadáa. Òun Lásárù jẹ́, òun ló jẹ́ nínú àyànmọ́, òun ló jẹ́ nínú àyànmọ́. Ó ní pé, èmi sì yọ̀ nítorí yín tí èmi kò sí níbẹ̀. Torí Jésù bá wà níbẹ̀, èèwọ̀ ni o, Lásárù ò lè kú o. Bí àìsàn yẹn ò bá wòsàn fún ara rẹ̀, Jésù yóò wo àìsàn yẹn sàn. Bí Jésù bá wà níbẹ̀ lójúkojú o, ṣùgbọ́n kò sí níbẹ̀. Ó ní kí ẹ lè gbàgbọ́, ṣùgbọ́n ẹ jẹ́ kí a lọ sọ́dọ̀ rẹ̀. Ẹ ká kí ni? Ká lọ sọ́dọ̀ Lásárù. Ẹ ká sáré wò ó. Nílò ẹsẹ̀ ìkọkàndínlógún yẹn, ká sáré wò níbẹ̀. Ó ní ọ̀pọ̀ nínú àwọn Júù sì wá
sọ́dọ̀ Màtá àti Màríà láti tù wọ́n nínú nítorí ti arákùnrin wọn. Kì í ṣe ọjọ́ tí ó kú leléyìí o. Lẹ́yìn ọjọ́ kẹrin wọ́n yìí wá sọ́dọ̀ wọn. Àwọn tó dẹ̀ wá ọ̀ṣà àwọn èèyàn kékeré, ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn, pé Lásárù jẹ́ olókìkí, olùrànlọ́wọ́ ọ̀pọ̀lọpọ̀ ènìyàn, aláàánú ọ̀pọ̀lọpọ̀ ènìyàn. Kì í ṣe pé Jésù nìkan ló ràn lọ́wọ́, ó ràn gbogbo ènìyàn lọ́wọ́. Ẹgbọ́n tí Jésù sọ ní Lásárù ọ̀rẹ́ wa ti kú. Kò ń ṣe wípé ó ṣe dáadáa sí Jésù nìkan, bó tilẹ̀ pé ọ̀rẹ́ Jésù ni, ó ṣe dáadáa sáwọn ọmọ èèyàn, ó ṣe dáadáa sí gbogbo ènìyàn, ó jẹ́ aláàánú gbogbo ènìyàn. Ọ̀rọ̀ rẹ̀ ó fi ń ṣe rere ni, ọ̀rọ̀ rẹ̀ tó ní ó fi ń ṣàánú ni, gbogbo ohun tó jẹ́ ló fi ń múnú ayé àwọn ènìyàn dùn. Nítorí náà nígbà tí ọ̀fọ̀ ṣẹ Màtá àti Màríà, àwọn ará Júù ọ̀pọ̀lọpọ̀ wọn ló gbàgbọ́ wípé àwọn nìkan kọ́ lọ̀fọ̀ ṣẹ àwọn náà. Ikú Lásárù kò dùn wọn, kì í ṣe wípé àwọn arábìnrin yẹn nìkan ló dùn, ó dùn àwọn náà. Nítorí náà wọn dẹ́kun àti máa lọ sílé Lásárù. Wọ́n lọ lọ́jọ́ kìíní, ọjọ́ kejì, bó ṣe ń lọ lọ́sẹ̀ ń pọ̀ sí, áwù. Ṣebí nínú ayé lóde òní gbèyàn bá ti kú lọ́jọ́ kan, bọ́ bá ti kí ẹ lọ́jọ́ kan, ọjọ́ kejì olúkàkú ti padà sídìí iṣẹ́ wọn, wọ́n ti ṣe ohun tó ń fẹ́, wọ́n á máa bí ẹ́ ọjọ́ ọlẹ́fẹ́ kó wa lẹ́nu jọ ọlẹ́fẹ́ ṣe ìsìnkú. Ìwọ pàápàá nílẹ̀ Yorùbá bọ́ bá ń sìnkú wá ní gbogbo owó táwọn ọ̀nà fẹ́ ni ọ̀hún, nígbà tó wà láyé àwọn fẹ́ ná kán fi pọ́n lé, lẹ́yìn ìgbà tó kú tán àṣàkáṣà ni, kì í ṣàṣà tó dáa. Owó tó bá yẹ kẹ́ ẹ ná fún yẹn ná, ẹ má dúró de kó ti kú tán kẹ́ tó máa náwó yẹn. Ṣùgbọ́n àṣà táwọn èèyàn ń dá lónìí ni. So wọ́n á máa wò pé ọjọ́ wo lọ́jọ́ ìsìnkú, ọjọ́ wo ni ọjọ́ ayẹyẹ ìgbà ìkẹyìn o. Ṣùgbọ́n níbí ọ̀rọ̀ ayẹyẹ ìgbà ìkẹyìn kọ́ rèé, wọ́n yìí ń dárò Lásárù, wọ́n yìí ń ṣe kí wọ́n yìí ń sunkún lórí ọ̀rọ̀ rẹ̀. Gbogbo àwọn Júù tó wà láyìíká, gbogbo tó láǹfààní àti wá, gbogbo ló péjọ sílé Lásárù láti dárò rẹ̀ pẹ̀lú àwọn arábìnrin rẹ̀ títí ọjọ́ kẹrin tí Jésù fi dé bá wọn lẹ́nu ẹ̀. Ẹgbọ́n tó ṣẹlẹ̀, ó ní nítorí náà nígbà tí Màtá gbọ́ pé Jésù ń bọ̀ wá, ó jáde lọ pàdé rẹ̀, ṣùgbọ́n Màríà jókòó nínú ilé. Nígbà náà ni Màríà wí fún Jésù pé, Olúwa, ìbá ṣe pé ìwọ ti wà níhìn, arákùnrin mi kì bá kú. Òótọ́ ló sọ, Jésù ò lè wà ńbẹ̀ kí Lásárù kú. Lásárù wúlò ju gbogbo èyí tá à ń sọ yìí lọ. Lásárù wúlò fún Jésù ju èyí tá à ń sọ yìí lọ. Ó wúlò fún gbogbo ènìyàn tó wà láyìíká rẹ̀ ju ohun tá à ń sọ yìí lọ. Lásárù ṣe iyebíye fún Jésù, ó jẹ́ ẹni tó nípọn lọ́wọ́ Jésù, ẹni tó wúwo lọ́wọ́ Jésù. Jésù ò lè wà ńbẹ̀ kí nǹkan ṣe Lásárù. Èmi kọ́ ni gbogbo ìgbà ni Jésù ń lọ síbẹ̀. Jésù ò lè kọjá bẹ́ẹ̀ kó má lo ọjọ́ kan, ọjọ́ méjì, ọjọ́ mẹ́ta nídìílé Lásárù. Ibẹ̀ ni Jésù gbà wípé bí ẹ̀kọ́ta iṣẹ́ ìránṣẹ́ ẹ̀ ló jẹ́. Bó bá ti ń lọ sí Jerusalem, ilé Lásárù ni. Gbogbo ohun tí Lásárù jẹ́, ohun tó ní ló fi ṣe kíni, ló fi ran Jésù lọ́wọ́, ló fi tu Jésù lára. Ó ní ta ló wà ń bí o, Lásárù bá ti má kú. Òótọ́ ni, òótọ́ ló sọ. Ó ní ṣùgbọ́n nísinsìnyí náà mo mọ̀ pé ohunkóhun tí ìwọ bá béèrè lọ́wọ́ Ọlọ́run yóò fi fún ọ. Mo fẹ́ kí ìbáṣepọ̀ wa àti Ọlọ́run kó dánmọ́rán dédé ẹ wípé ohun tó bá ti béèrè lọ́wọ́ Ọlọ́run á ṣe fún ọ o. Mo gbàdúrà fún ọ lórúkọ Jésù. Ọlọ́run á máa sọ bẹ́ẹ̀ ni fún ẹ, kò ní sọ bẹ́ẹ̀ kọ́. Gbogbo ohun tó bá béèrè lọ́wọ́ Ọlọ́run, ó máa wù Ọlọ́run dáadáa débi wípé kò ní kẹ́yìn sí ẹ. Gbogbo ohun tó bá béèrè lọ́wọ́ ẹ̀, òun náà la ṣe fún ọ. Ẹ gbọ́ bí àwọn arábìnrin Lásárù ṣe ń sọ nípa Jésù. Ẹ rí ibi tí ìgbàgbọ́ wọn dé, ẹ rí ibi tí ìfarajìn wọn dé. Bẹ́ẹ̀ ni bó ṣe yẹ kó rí nìyẹn. Jésù wí fún pé arákùnrin rẹ yóò jíǹde. Jésù mọ̀ pé Lásárù ò gbọ́dọ̀ kú, èèwọ̀ ni. Lásárù kẹ̀, bí gbogbo ènìyàn bá máa kú kì í ṣe bí ti Lásárù. Ẹgbọ́n tí Màtá fi dá lóhùn. Màtá wí fún pé mo mọ̀ pé yóò jíǹde ní àjíǹde nígbẹ̀yìn ọjọ́. Àjíǹde tí gbogbo ayé yóò jíǹde nígbẹ̀yìn ọjọ́, mọ̀ pé Lásárù àjíǹde. Jésù ní pé mi bá ní kí n dúró de àjíǹde ọjọ́, ó fẹ́ kí n parí iṣẹ́ ìránṣẹ́ mi láyé nìyẹn. Ó fẹ́ kí n yanjú ń ta rán mi wáyé wá ṣe. Lásárù ò wúlò fún ẹnìkan, ó wúlò fún èmi gan ju gbogbo yín lọ. Torí iṣẹ́ tí mo wá ṣe láyé, iṣẹ́ tó wúlò fún gbogbo ènìyàn ni. Mi lè dúró de àjíǹde ìgbẹ̀yìn ọjọ́. Lásárù gbọ́dọ̀ jíǹde lónìí. Gbọ́ mi sà, bí èmi náà ṣe ń gbóhùn Olúwa bí mo ṣe ń bá ẹ sọ̀rọ̀ yìí.
gbogbo Lásárù rí tó ti ṣàìsàn tó ti dòkú lónìí tá à ń ṣe àyájọ́ ọjọ́ àjíǹde Jésù Kristi lórúkọ Jésù kan gba àjíǹde kí Ọlọ́run kó jí wọn dé. Jésù ní pé mi lè dúró de ọjọ́ àjíǹde gbẹ̀yìn ọjọ́, gbọ́ mi dáadáa. Jésù sì wí fún un pé èmi ni àjíǹde àti ìyè, kì í ṣe torí pé mo fẹ́ lọ kú ni mo jẹ́ àjíǹde àti ìyè. Irọ́ kì í ṣe ó ṣe iyebíye fún wa. Jésù lémi lè dúró de ọjọ́ ìgbẹ̀yìn ọjọ́ o kí Lásárù jíǹde. Ó ní èmi ni àjíǹde àti ìyè, ẹnikẹ́ni ẹni tí ó bá gbà mí gbọ́ bí ó tilẹ̀ kú yóò yè, ẹnikẹ́ni tí ó ń bẹ láàyè tí ó sì gbà mí gbọ́ kì yóò kú láéláé. Ìwọ gba èyí gbọ́, kọ́kọ́ gbàdúrà yìí torí òun wò mí, òun wò pé ó dàbí wípé èmi ò ní Lásárù, àbí tí n bá ní Lásárù ó ṣeé ṣe kí Lásárù yẹn kó ti sun àsùnpìyè tàbí kí ó ti ṣe kíni, kí ó ti dòkú. Ó fẹ́ kó pariwo, kó sọ fọ́lọ́run, kí ó sọ fọ́lọ́run, ó gbọ́dọ̀ sọ fọ́lọ́run pé Lásárù rẹ tó ń sùn kó jíǹde, kó dìde. Ó yá, ó máa pariwo pé Lásárù mi ò jí dìde. O gbọ́dọ̀ sun oorun ikú, o gbọ́dọ̀ ṣàsùnpìyè. Lásárù mi, o gbọ́dọ̀ sun oorun ikú, o dẹ̀ gbọ́dọ̀ kúkú ẹlẹ́yà. Dìde kó tọ ìmọ́lẹ̀ níbikíbi tó bá wà. Ìwọ Lásárù mi, ó yá dìde, gbóhùn Olúwa lẹ́nu mi, dìde. O gbọ́dọ̀ ṣàsùnpìyè, o gbọ́dọ̀ sorun kú, o gbọ́dọ̀ ṣàsùnpìyè, o gbọ́dọ̀ sorun kú, o gbọ́dọ̀ ṣàsùnpìyè, o gbọ́dọ̀ sorun kú. Dìde kó bọ́ sórí tójú iṣẹ́ lórí ọ̀dọ̀ ayé àti àyànmọ́ mi. Jésù Olúwa wa, Jésù Olúwa wa. Ó yá gba èyí, ìwọ tí kò dá lójú pé o ní Lásárù. Sọ wípé bàbá yàdàbò ṣàdàbà kàtàbà. Sọ wípé bàbá lórúkọ Jésù fún mi ní Lásárù tèmi láàyè lálàáfíà, fún mi Lásárù tèmi, aláàánú tèmi nìkan ṣoṣo, olùrànlọ́wọ́ tèmi nìkan ṣoṣo tí wọ́n ó farajì, olùgbédìde tèmi nìkan ṣoṣo tí wọ́n ó farajì fún ìgbédìde ìṣerere ìgbọ̀wọ́ ayé mi. Lórúkọ Jésù yọ̀ǹda rẹ̀ fún mi lónìí. Fún mi Lásárù tèmi nìkan ṣoṣo láàyè àti lálàáfíà. Gbàdúrà yẹn sí Ọlọ́run. Gbàdáda. Jésù Kristi Olúwa wa. Ó gbọ́ ibi tá a kà yẹn, ó ní Jésù sọ fún un pé èmi ò lè dúró de tó ń sọ yẹn o, èmi gangan ni àjíǹde àti ìyè. Sọ fọ́lọ́run, bàbá o lórúkọ Jésù Kristi fi hàn mí lónìí pé ìwọ ni àjíǹde àti ìyè. Gbogbo ohun rere tó ti dàbí pé ó ń dòkú àbò ń ṣàìsàn nínú ayé mi, jẹ́ kó jíǹde padà. Òní làyájọ́ ọjọ́ àjíǹde. Fi hàn mí Ọlọ́run, fi hàn mí Jésù pé wọ́n ni àjíǹde àti ìyè ní tòótọ́. Gbogbo ohun rere tó yí mi ká, gbogbo ohun rere tó ń bẹnu ayé mi, nínú ọpọlọ, nínú ọkàn, nínú ara, nínú ìdáwọ́lé, nínú iṣẹ́ ọwọ́, jẹ́ kí wọ́n jíǹde, jẹ́ kí wọ́n gba àjíǹde, jẹ́ kí wọ́n jíǹde, jẹ́ kí wọ́n dìde, jẹ́ kí wọ́n jíǹde. Ó yá gbàdúrà yẹn dáadáa. Ebèlú àkàbà. Jésù Kristi Olúwa wa. Kókó àdúrà méjì ló gbà ká tó lọ, ẹ jẹ́ á sáré kọ̀ọ̀kan. Ohun méjì mo fẹ́ ká mọ̀ nínú àyànfẹ́, nínú àyànmọ́ gẹ́gẹ́ bí àyànfẹ́. Ohun méjì mo fẹ́ ká mọ̀ nínú àyànmọ́ o. A lè dí àyànmọ́ lọ́wọ́, a sì lè ṣe kí ni, a lè gbé àyànmọ́ dìde. Àyànmọ́ lè rí ìdíwọ́, àyànmọ́ sì lè rí ìgbédìde. Mo pàṣẹ fún wọn tó ń gbọ́ mi, àní dí àyànmọ́ rẹ lọ́wọ́. Lábẹ́ bó ti wù kó rí, a máa gbé àyànmọ́ rẹ dìde. Láti dí àyànmọ́ lọ́wọ́, ọ̀tá máa pa Lásárù. Láti wá gbé àyànmọ́ dìde, a gbọ́dọ̀ jí Lásárù ǹde, a gbọ́dọ̀ jí dé. Lásárù gbọ́dọ̀ kú, Lásárù gbọ́dọ̀ kú o, Lásárù gbọ́dọ̀ kú. Mo fẹ́ ka ẹsẹ̀ Bíbélì yìí ká wá gbàdúrà bíi méjì, ká gbàdúrà bíi méjì ká sórí ọ̀fẹ́ lónìí. Yẹ ká wo ẹsẹ̀ 40 yẹn wálẹ̀ ní Jòhánù orí 11. Ó ní Jésù wí fún un pé èmi kò ti wí fún ọ pé bí ìwọ bá gbàgbọ́ ìwọ ó rí ògo Ọlọ́run. Nígbà náà ni wọ́n gbé òkúta náà kúrò níbi tí a gbé tẹ́ òkú náà sí. Jésù sì gbé ojú rẹ̀ sókè, ó sì wí pé bàbá, mo dúpẹ́ lọ́wọ́ rẹ nítorí tí ìwọ gbọ́ ti èmi. Èmi sì ti mọ̀ pé ìwọ ó máa gbọ́ ti èmi nígbà gbogbo. Ṣùgbọ́n nítorí ìjọ ènìyàn tí ó dúró yìí ni mo
ṣe wí kí wọn kí ó lè gbàgbọ́ pé ìwọ ni ó rán mi. Ṣé ẹ gbọ́ ṣe? Kí wọ́n lè gbàgbọ́ pé ìwọ ló rán mi. Gbogbo ohun tí Lásárù dálé lórí pé gbogbo ènìyàn kó lè gba iṣẹ́ ìránṣẹ́ rẹ gbọ́, kó lè gba ìrere rẹ gbọ́, kó lè gba ìpinnu Ọlọ́run gbọ́ nínú ayé rẹ, kó lè gba ìpín tí Ọlọ́run gbélé lọ, kó lè gbà gbọ́. Gbogbo tí iṣẹ́ ìránṣẹ́ Lásárù nínú ayé rẹ tó dálé lórí nìyẹn. Gbogbo tó dálé lórí yẹn. Ó ní nígbà tí ó sì wí bẹ́ẹ̀ tán, ó kígbe ní ohùn rárá pé ìwọ náà máa tó kígbe lóhùn rárá o. Ó ní Lásárù jáde wá. Ẹni tí ó kú náà sì jáde wá, tí a fi aṣọ òkú dì tọwọ́ tẹsẹ̀, a sì fi gèlè dì í lójú. Jésù wí fún wọn pé ẹ tú ẹ sì jẹ́ kí ó máa lọ. Nítorí náà ni ọ̀pọ̀ àwọn Júù tí ó wá sọ́dọ̀ Màríà, tí wọ́n rí ohun tí Jésù ṣe, wọ́n gbà á gbọ́. Láti òní lọ a máa gba ìran rẹ gbọ́, a máa gba àwọ náà gbọ́, a gba ẹ̀rí rẹ gbọ́. Gbogbo ohun tí wọ́n náà fẹ́ ṣe láyé la máa ṣe kíni, la máa gbàgbọ́. Mo fẹ́ kó kọ́kọ́ gbàdúrà yìí lórí ọ̀rọ̀ àyànmọ́. A lè dí àyànmọ́ lọ́wọ́, a sì lè gbé àyànmọ́ dìde. Ẹ ká yanjú ọ̀rọ̀ ìdíwọ́ yẹn. Sọ fún Ọlọ́run wípé gbogbo ohun tí ó ń dí àyànmọ́ mi lọ́wọ́, ohun mímọ́ àti ohun àìmọ́, mo pàṣẹ ẹ fi mí sílẹ̀ pẹ̀lú iná lónìí. Ẹ̀yin áńgẹ́lì Olúwa, ẹ yí òkúta ìdènà àti òkúta ìdíwọ́ kúrò láyé mi pátápátá. Ẹ yí kúrò nínú àyànmọ́ mi pátápátá. Gbogbo ohun tó ń dí àyànmọ́ mi lọ́wọ́ ìgbédìde, gbogbo ohun tó ń dí àyànmọ́ mi lọ́wọ́ ìṣerere, gbogbo ohun tó ń dí àyànmọ́ mi lọ́wọ́ ìgbésókè, láti òní lọ ẹ fi ayé mi sílẹ̀. Ẹ fi ayé mi sílẹ̀ pẹ̀lú iná Olúwa. Ẹ fi ayé mi sílẹ̀ pẹ̀lú iná Olúwa. Ẹ̀yin áńgẹ́lì Olúwa o, ẹ gbọ́ ohùn mi lónìí. Ẹ yí òkúta ìdíwọ́ kúrò lọ́nà mi. Ẹ yí òkúta ìdènà kúrò lọ́nà mi. Ẹ yí kúrò nínú àyànmọ́ mi. Ẹ yí kúrò lọ́wọ́ mi. Ẹ yí kúrò lọ́nà mi. Ó yá láhùn rẹ kó gbàdúrà yẹn, gbàdúrà yẹn, gbàdúrà yẹn. Abakuma kondi bilu tuale kete dakadi bilu tabayakaba. Jésù Kristi Olúwa wa wá gbàdúrà tó kẹ́yìn kí tó gbàdúrà fún gbogbo wa. Wá gba eléyìí o máa pariwo bí Jésù ṣe pariwo ni. Sọ fún Ọlọ́run, pariwo wípé Ọlọ́run bàbá mi o, Ọlọ́run ẹlẹ́dàá mi o, Ọlọ́run olùrànlọ́wọ́ mi o, Lásárù mi o, tí a yàn fún ìgbédìde mi, jáde wá nísinsìnyí. O gbọ́dọ̀ kú. Jáde wá, jáde wá, farahàn, jáde wá, farahàn, jáde wá, farahàn, jáde wá, farahàn. O gbọ́dọ̀ kú, o gbọ́dọ̀ kú. Èèwọ̀ ni. Jáde wá, farahàn. Bẹ̀rẹ̀ sí ní gbé ayé mi, bẹ̀rẹ̀ sí ní ran ayé mi lọ́wọ́, bẹ̀rẹ̀ sí ní gbé ayé mi sókè, bẹ̀rẹ̀ sí ní gbé àyànmọ́ mi, bẹ̀rẹ̀ sí ní ran àyànmọ́ mi lọ́wọ́. Jáde wá, farahàn, jáde wá, farahàn, jáde wá, farahàn, jáde wá, farahàn, jáde wá, farahàn. Gbàdúrà yẹn pẹ̀lú ìtara. Alikumalakóbarakata dakani ọ̀dẹ́dẹ́kọ̀dì dẹ́kwakata. Àdúrà tó nípa jù rẹ o. Ìwọ Lásárù tí a yàn fún ìgbédìde ayé mi, ìwọ Lásárù tí a yàn fún ìgbédìde àyànmọ́ mi, lọ́kànjọ̀kan níbikíbi tó kẹwà, nítòsí, lọ́nà jíjìn, ó yá jáde wá, jáde wá nísinsìnyí. Jáde wá, farahàn, jáde wá, farahàn. Ẹ wà ní ipò òkú ni, ẹ jáde wá. Ẹ gba àjíǹde, ẹ gba ìyè. Ẹ wà ní ipò àìsàn ni, ẹ jáde wá. Ẹ gba àjíǹde, ẹ gba ìyè, ẹ gba ìwòsàn. Jáde wá, farahàn, jáde wá, farahàn, jáde wá, farahàn, jáde wá, farahàn. Jésù Kristi Olúwa wa, tẹ́wọ́ rẹ síwájú. Mo kéde pẹ̀lú àṣẹ ìpè gbogbo Lásárù rẹ tó dòkú, tó farasin, tó ṣàìsàn, ibikíbi tó wà, pẹ̀lú agbára àjíǹde àti ìyè láti ìṣẹ́jú lọ, kó jáde wá, kó farahàn ọ́. Ó yá aláàánú rẹ jáde wá, olùrànlọ́wọ́ rẹ jáde wá. Wọ́n farahàn ọ́, wọ́n farahàn ọ́. Ó yá ìgbédìde rẹ farahàn, ó yá ìṣeré rẹ farahàn, ó yá ògo rẹ farahàn, ó yá ọ̀nà rẹ là sílẹ̀, ó yá ó farahàn. Ògo ayé rẹ farahàn, ìgbédìde rẹ farahàn, ìgbédìde rẹ farahàn, tẹ̀síwájú rẹ farahàn. Bẹ́ẹ̀ ni ìgbédìde rẹ farahàn, ògo rẹ farahàn. Lásárù rẹ jáde wá, ó farahàn. Bẹ́ẹ̀ ni nítòsí, lọ́nà jíjìn, lókèrè, nítòsí, lákọ, lábo, lọ́mọdé, lágbà. Lásárù rẹ jáde wá. Lásárù rẹ ò gbọ́dọ̀ kú. Mo pa láṣẹ. Lásárù ò ní ṣàìsàn, kò ní kú. Bẹ́ẹ̀ ni ó sì rí. Mo pa láṣẹ. Gbogbo ìrànlọ́wọ́, gbogbo àánú, gbogbo ìgbédìde, gbogbo ìgbọ̀wọ́, gbogbo iṣẹ́ rere tó yẹ kí Lásárù ṣe fún ọ, lórúkọ Jésù bẹ̀rẹ̀ sí ní rí,
bẹ̀rẹ̀ sí ní rí o láti òní lọ àní dí àyànmọ́ rẹ lọ́wọ́ ìṣerere mọ́, àní dí àyànmọ́ rẹ lọ́wọ́ ìgbéyìí mọ́. Dídé kò tọ ìmọ́lẹ̀ nítorí ìmọ́lẹ̀ rẹ dé, ògo Olúwa sì ti yọ lára rẹ, bẹ́ẹ̀ ni yóò sì rí kò yí padà. Jésù Kristi Olúwa wa. Ṣàmì ẹ̀ dáadáa lẹ́ẹ̀mẹ́ta. Àdúrà wa ti gbà. Ìwọ tó ń gbọ́ mi ò tí ì fàyè rẹ fún Jésù, jọ̀ọ́ má fi gbàlà rẹ dọ́là, má fi gbàlà rẹ dọ́là. Mo fẹ́ kó gbàdúrà yìí pẹ̀lú mi láti fàyè rẹ fún Jésù, láti pe Jésù wá sínú ọkọ rẹ kí Lásárù ìwọ náà kó lè gba àjíǹde àti ìyè. Sọ pé Ọlọ́run bàbá mi o, mo ti gbọ́ ọ̀rọ̀ rẹ lónìí, mo jẹ́wọ́ gbogbo ẹ̀ṣẹ̀ mi àti àìṣedéédéé mi. Mo gbàgbọ́ tọkàntọkàn pé lóòótọ́ ló rán Jésù Kristi wá sáyé láti kú fún mi, láti kú fún ẹ̀ṣẹ̀ gbogbo ènìyàn. Ó sì jíǹde ní ọjọ́ kẹta, ó gòkè rí ọ̀run láti jókòó sí ọwọ́ ọ̀tún bàbá. Láti òní lọ mo fi ọkàn mi àti ayé mi jẹ́wọ́ Jésù Kristi lólúwa àti olùgbàlà mi. Mo gbàdúrà wípé Jésù Kristi kọ orúkọ mi sínú ìwé ìyè kí o tẹ́wọ́ gbà mí. Mo kẹ̀yìn sẹ́ṣẹ̀, mo kẹ̀yìn sẹ́ṣù, mo kẹ̀yìn sára. Láti òní lọ mo fi ayé mi sìn ọ́, mo fi ayé mi fún ọ lórúkọ Jésù Kristi Olúwa wa. Ìwọ tó gbàdúrà yẹn tọkàntọkàn, mo kí ọ káàbọ̀ sínú ìjọba Ọlọ́run o, sínú ẹbí Jésù Kristi láyé àti lọ́run. Gbọ́ mi sà, ohun àtijọ́ ti kọjá lọ, adarí ẹ̀ṣẹ̀ rẹ jì ọ́. Tó bá rí àìsàn, táìsàn bá ń bẹ láyé rẹ, ó fi ayé rẹ sílẹ̀. Bí ìpọ́njú bá ń bẹ nínú ayé rẹ, àyànmọ́ rẹ, ó fi ayé rẹ sílẹ̀ o. Láti òní lọ gbogbo di ọ̀tun, bẹ́ẹ̀ ni ó sì rí kò yí padà. Jésù Olúwa wa. Kọ sí mi, kọ lẹ́tà sí mi tàbí kó kàn sí mi bó bá ṣe rọrùn sí ọ. O lè kàn sí mi níbí tàbí lórí YouTube àbí ní Facebook àbí bí gbogbo lórí WhatsApp. Kàn sí mi, àwọn ọmọ ọjọ́ àsọ bó ṣe lè ṣe. Kàn sí mi kí n mọ̀ wípé lóòótọ́ o bá Ọlọ́run pàdé, o bá Jésù pàdé nínú ìkan nínú ara ìsìn wa lórí afẹ́fẹ́. Bẹ́ẹ̀ ni àwa tá bá ní nǹkan tá fẹ́ fi bọ̀wọ̀ fún Olúwa lónìí, ọjọ́ àyájọ́ ọjọ́ àjíǹde, ẹ ká fi sórí pẹpẹ bá a ṣe lè ṣe. Wọ́n máa fi àwọn ọmọ ọjọ́ á fi sórí pẹpẹ fún wa ká bá a mọ̀ bá a ṣe lè ṣe o. Ó dáa pé ká fi ìmoore wa hàn nípa ìṣúra wa tá fẹ́ fi bọ̀wọ̀ fún Ọlọ́run. Fi sórí pẹpẹ bó ṣe ń ṣe bẹ́ẹ̀. Mo pa láṣẹ lónìí, lọ́la, títí ayérayé, owó ò ní wá owó tì, ọlá ò ní wá ọlá tì, ògo ò ní wá ògo tì, ẹwà ò ní wá ẹwà tì. Àbí kàtàkà gbogbo ohun tí Ádámù pè ló jẹ, gbogbo ohun tí n bá sì pè náà ló máa jẹ mi, nítorí pé mi ìdásọ mò ń sọ nípa àṣẹ Jésù Kristi ni. Owó ò ní wá owó tì, ọlá ò ní wá ọlá tì, ọlà ò ní wá ọlà tì, ẹwà ò ní wá ẹwà tì, àlàáfíà ò ní wá àlàáfíà tì, ògo ò ní wá ògo tì. Bẹ́ẹ̀ ni ó sì kò yí padà. Jésù Olúwa wa. Mo gbọ́ létí mi, ìwọ tó mú àmúbọ́ tó ń gbọ́ mi lónìí, ogun àmúbọ́ yẹn ó ṣẹwọlẹ̀. Ò ní má mú bọ́ mọ́. Ohun tó bá ti dọ́wọ́ rẹ tọ́lọ́run fi fún ọ, ó máa wà títí. Mo pa láṣẹ ohun rere gbogbo èyí tí ó ti ṣáàtì tó ti dòkúnú ayé rẹ, mo pa láṣẹ ọgbà ìyè. Láti òní lọ, ìwọ tó ń gbọ́ mi tí ọkàn rẹ, ayé rẹ, àyànmọ́ rẹ rọ̀ mọ́ iṣẹ́ ìránṣẹ́ wa lórí òkè yìí, àyànmọ́ rẹ kó gba ìgbédìde bọ́ sínú ìṣẹ́gun Jésù Kristi. Ẹ̀jẹ̀ Jésù kó fọhùn fún ọ. Mo súre fún ọ, mo súre fún ọ. Ọ̀sẹ̀ yìí yóò fọ rere fún ọ. Oṣù yìí ìwọ̀nba tó kù yóò fọ rere fún ọ. Ọdún yìí ìwọ̀nba tó kù yóò fọ rere fún ọ. Lọ kó lọ ṣe rere, lọ kó lọ lékè. Mo gbọ́ ni o. Ìwọ kan ò ń gbọ́ mi, o máa lékè nínú ìdánwò yẹn, nínú iṣẹ́ yẹn. Ẹ pọ̀ nínú iṣẹ́ tẹ̀ ń ṣe. Ó dàbí wípé gbogbo yín ní ìpèníjà tó nípọn. A sì ń wò pé ta ló máa lékè, ta lá yanjú ìṣòro yìí fún iléeṣẹ́ yìí. Gbọ́ ohùn Olúwa lẹ́nu mi, lọ kó lọ lékè. Òróró Olúwa ó dàpọ̀ mọ́ àyànmọ́ rẹ, ó mú ọ tayọ, ó mú ọ jẹ́ orí, ó sì ní jẹ́ èrò. Bẹ́ẹ̀ ni ó sì rí kò yí padà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ṣàmì ẹ kó lárinrin kó nípọn lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo kí gbogbo wa kú oríire. Ìwọ tó ti gbàdúrà tọkàntọkàn tí gbàgbọ́ rẹ sì rọ̀ mọ́ iṣẹ́ ìránṣẹ́ yìí, mo kí ọ kú oríire, mo kí ọ kú oríire o. Ò ní rí bákan náà mọ́ lórúkọ Jésù Kristi Olúwa wa. Ká tó ṣe oore ọ̀fẹ́, a máa pàdé ara wa lọ́sẹ̀ tó ń bọ̀, a máa tẹ̀síwájú lóhun tọ́lọ́run bá ní fún wa. Mo gbàdúrà pé oore ọ̀fẹ́ Ọlọ́run á máa bá wa gbé o. Ẹ já ṣe oore ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa, ìfẹ́ mọ́ ti Ọlọ́run dàpọ̀ tiẹ̀ mọ́ kó sọ̀kalẹ̀ kí ó máa bá a gbé láti sin lọ àti ti láéláé. Àmín àmín lórúkọ Jésù. Lẹ́ẹ̀kan sí, happy Easter. A kú àyájọ́ ọjọ́
ayẹyẹ àjíǹde Jésù Kristi Olúwa wa. Mo gbàdúrà pé gbogbo wa à ní sọ ìgbàlà wa nù lórúkọ Jésù Kristi. Ẹ ṣé lọ́pọ̀lọpọ̀, á pàdé lọ́jọ́ mẹ́jọ bí Jésù Kristi bá fa bíbọ̀ rẹ̀ sẹ́yìn lágbára Ọlọ́run. Títí ìgbà náà, ire o.